arògbó ǹdé. èmi adémọ́lá ọmọ adé làwọn òṣìṣẹ́ ìsákọ́lẹ̀ kankan mọ́. kájà dúró kákùn ò dúró káwá múru ẹkùn ká ilé ajá lọ́wọ́ kò lè wọ́. ẹ̀yin lẹ́rọ̀ tẹ̀sán ogun náà yọ pa ọ́. kọ́nàkọ́nà ti ná ọmọ ẹ̀gà ìjà ń bọ̀ o. ẹ̀gbọ́n yọdún pèsè odò. àti pẹ́ ní sáwùrú tilẹ̀kùn tiẹ̀. ó dàgbòdì wọ̀nà lónìí o gbọ́dọ̀ bá wọn púpọ̀ wọ̀wọ̀. gbogbo wọn lápàtàn lẹ́yìn kọ̀ọ̀kan. lèkélèké yẹn a máa torí ọlọ́run tẹ̀lé màálù ni. wọ́n ṣépè fún ọ ni. wọ́n fi ránṣẹ́ fún ọ ni. èmi ògùn dáre àpátápàrà ti parẹ́ lájúbà èmi àpágilábà àpapọ̀ òfò ọmọlápáyà òfin mẹ́lá kàdàkà fẹ́ẹ́ bẹ́ẹ̀ sọ́lẹ̀ gbà. irọ́ ni ọba mi ibùdó ọjà lónìí lọ́dún kojú ẹ̀wà rẹ̀ kú gbàgede ibi tí kánákáná bá ti gbàjà jẹ́ ẹranko kánákó tó bá ti balẹ̀ kọjá ó gbàrún ẹ̀jẹ̀. ó ṣe é mọ̀ ogun dáre òwò ẹ̀dìyẹ òfìfì ọmọ ibà sàṣẹrẹ ó ṣe bí ẹyẹ ọkọ tí bá ní ìwò ọmọ ni kò mọ̀ ọ̀fẹ́yẹ tí ó gbà láàrún jẹ. kí ni ìjọ ṣe yìí. mọ́mú ìtàkùn yín tó bá sì ní kéré ọmọ gòkè àlọ eré òfin sátẹ̀gùn. ewé kan làwa pè. ẹ̀yin gbá lọ́jọ́ bàbá mi lójú ọlọ. sọ̀rọ̀ kò ìrókò àwò tá ń tó gbéná wojú ẹkùn láì ṣá o. mo ní bọ́mọdé bá darí sapá pápá bọ́mọdé darí sọ̀rọ̀ kò ìrókò àwò tá ń tó gbéná wojú ẹkùn láì ṣá o. ẹni bá ní kí la ó ṣe òun là ó ṣe hàn. alẹ́ ní bá ní kí la ó ṣe òun là ó ṣe hàn. odò tó tójú ẹnìkún lè gbé ní lọ láyé odò tó dákẹ́ rọ́rọ́ ìyẹn tún lè gbé ní lọ odò tó tójú ẹnìkún lè gbé ní lọ láyé odò tó dákẹ́ rọ́rọ́ ìyẹn tún lè gbé ní lọ tẹ́ jẹ́jẹ́ o. mo lérò pé inú gbogbo wa dùn pẹ̀lú ọba tá a fẹ́ jẹ lónìí. bẹ́ẹ̀ni. gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ ẹ́ pé àkọ́kọ́ rẹ̀ tá àkọ́kọ́ gbadé ńlú wa yìí. bẹ́ẹ̀ni. mo lérò pé inú gbogbo ló dùn. bẹ́ẹ̀ni. kábíyèsí sọ fún yín pé jíjẹ mímu ń bẹ lágbàlá. kẹ́ ẹ wá rí kinní kan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi orin ni kẹ́ ẹ máa kọ lẹ́nu pẹ́ni tó bá ní kúyọ̀ ò ní dádé onítọ̀hún ní oṣùwájú kúyẹ̀ o. má ṣe pé ètò wíwọn àrò ọ̀rọ̀ mọ́. bẹ́ẹ̀ ni ó ṣe rí ṣáàdé ẹgbẹ́ ẹ̀yìn ìlú mọ́yè adéré ṣe kádé ṣé kí ọba wọ́ dádé ṣé kó dé wọ́n ti dádé adé o. kò ní wọ́n o kò ní wọ́n o ẹbọ jíjẹ kì í hun gún ìran òkú jíjẹ kì í hun àkàlà màgbò agbẹ́bọ rúbọlẹ́bọ dà fún o yọ́ dà fún ọ. àṣẹ wá àṣẹ. o ní sì ṣe o. àṣẹ. o ẹ ṣe káyéèsí.
sáré jù kan lọ. Lẹ́ẹ̀ bá wọn, ìbọn ò lè yín mú. Nílẹ̀ ń ṣe lọ. Àjọba àgbàdé ni. Ọba òfowó lọ jẹ́. Orí kí ó burú. Òní olóòní lónìí ń jẹun. Òní lónìí ń jẹ. Ẹ̀rọ bọ̀ ní etí ló dáadé dúró. Ayẹ bẹ̀rẹ̀. Ẹ wá lérí ẹjọba. Níbo lẹ ti rí? Àwòdì wáyé bára wọn ṣe bẹ́ẹ̀ yẹ kú. Jagunjagun náà ni mí kó tó di pé mo jọba lónìí. Ọjà. Àbórí rẹ̀. Ọbẹ̀jà. Tó o dáwà mú rí ni. Tiẹ̀ ta lórí. Amọ̀dé Májá. Ó mú mọ́lẹ̀ rí ni. Sẹ́nà di ẹyin lè pàṣábí. Àbò sínwìrì. Àwa ló ń bá sọ̀rọ̀ Amọ̀dé Májá. Ibi tí kẹ́lẹ́kẹ́lẹ́ bá ti pàjájá ẹranko tó bá gbàbẹ̀ kọjá ó gbà àwọn ẹ̀jẹ̀. Lórí ilẹ̀ fojú ẹ̀wà yìí kú bàjẹ́. O ti mú nǹkan jẹ lójú èṣù. Wọ́n ti kì ọ́ láyà. Aya rẹ̀ ń eégún ra ẹ̀ bẹ́ẹ̀. Alágbádá ògòdò alágbádá ló bí ẹ náà alágbádá ló bí ọgàn ògòdò ló bí ọgàn sọmọdé ògbà gbọdọ̀ pọnmi lóde ilẹ̀ mọ́. Ó gbé sùn àmúlòdì ìpa gbogbo ẹ̀wọ̀ ìpalù kó jọ́ sọ ọ̀gbọ̀dọ̀ kó díẹ̀. Ẹ̀wọ̀ padà ká gbogbo ẹnu rẹ̀ mọ́ ìwọ àti tani. Ẹbí ajá ní jọ́lá jẹ́ ń yọrù. Akítọ̀nà dà akítọ̀nà fún òfin jẹ́kùn bó bá lè dìjà kó dìjà kí kálukú gbalẹ̀ bá bẹ̀ náà ọdí fáfá kí sọ kéde níjọ́ tó máa jọkàn Ọ̀rúnmìlà ní kí ni lọ́ọ́ ṣe lájò ó nítorí wọn ò jó wọn gbé ó ní wọn bá ṣe bí ìṣe tiwa ni. Akíní tí ní ìsàwọ̀ wọn tẹ̀sẹ̀ àwọn ní ìsàwọ̀ àwọn ọ̀lẹ́dẹ̀ rẹ̀ àfẹ̀bọ̀jọ̀ ló gbárùkù tó tọ̀rọ̀ lọ́wọ́ mú ọdí fáfá lọ́kàn níjọ́ tí ìsàwọ̀ rò bí ọ̀rẹ́ tẹ̀kẹ̀sẹ̀ ilẹ̀. Arawuyẹ ti gbẹ́jọ́ kẹ́kẹ́ ìdúgbùlẹ̀ kókó. Ọ̀rọ̀ bàbá là bọ́sù àwo. Ọ̀rọ̀ là bọ́sù àwo. Bọ́sù àwo lórí ìrìnlẹ̀ ǹdọ́dún. Ṣáàgùn àti gòórí yín jọ burúkọ. Ta ni wọ́n gangan? Ìwọ lólùgbèjà. Ṣebí a ní kétélà láwo kétélà padà lẹ́yìn àwo. Kó àwọn àgbà òṣìkà tí wọ́n láwo kété tí wọ́n padà lẹ́yìn àwo kété ikú kété ni wọ́n kú. Ariwo kété ní sọ́lé. Ètè tá a fẹ́ kú dànù. Ó ti jẹ fún aláǹgbá. Lẹ́yìn ọ̀tá. Èmi. Bẹ́ẹ̀ ni mo rí fún ọ. Ìwọ ti ajẹ́rẹ́. Mo sọ́fà mẹ́ta mo mú kan mo bú ikú ní kánú ayé ọmọgùn lé lórí mo sọ́fà mẹ́ta mo mú. Àrùn jẹ ni. Ẹ̀wọ̀ òrìṣà. Sáré gogi. Agùnkiri gàrà. Àti lọ fi gbogbo ẹnu wọ́n sà. Adébọ̀rí sọ̀tọ̀ lọ́wọ́ tí wọ́n fẹ́ tẹ̀. Ọmọ mẹ́ta ló bí. Ẹgbẹ́ mi ní wàrà tí mi yóò gbọdọ̀ sí mi ní. Mọ́sọ́fà mẹ́ta mo mú kan mo fún ikú ní kánú ayé ọmọgùn lé lórí. Mọ́sọ́fà mẹ́ta mo mú kan mo fálùkò. Àlùkò ní kánú ayé ọmọgùn lé lórí. Mọ́sọ́fà mẹ́ta mo fún ọmọ fágbé. Adé ní gbogbo tí n bá ṣe ọjà ṣe gbódú bá fún sọ̀kún ọmọ ajá mọ́jà bí sọ́ọ̀tù. Tọ́wọ́ tẹ̀sẹ̀ náwó wọnú wa. Èèwọ̀. Ọjọ́ èmi ló mi àtẹ̀yìn. Bẹ́ẹ̀ni. Ọbẹ̀ kú bá jáde kú tó ń gbògbóró. Ọkú bá gbòòsè kú tó ń tìmọ̀ lọ́wọ́. Orúkàtàrí mi ò fẹ́ kálájà, àtìlẹ̀ jáwọ́, àtòkè wá tò, àjíkìní tó bá jọrẹ́, àrìngìní tó bá rùn múlẹ̀. Alámọ̀níjà. Lọ́jọ́ tí wọ́n ti Onígbà ìkíni sí kú. Ọlọ́nà pàṣẹ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ́jà kò wá jẹ́. àti tó gẹ̀dì o. Ẹ̀wọ̀ òrìṣà èmi ọlọ́gbẹ́ òní alájìdá alágbẹ̀dẹ olùkọ́jọ́ ọ̀rọ̀ ní tó tó fi tó tó lọ́wọ́ ọ̀rọ̀ ìlú ọba bọ́bà ọ̀rọ̀ ẹ̀ta tó wọ́n. Ẹ sinmi ìjà. Bálágẹmọ bá dá àárín èrò yìí sinmi ìjà ni. Bàbá oníṣì gidi kí ló wá wá bí. Ọmọ aláyàájọ́ kí ni ìwọ náà wá wá ní. Ṣé ohun tó ṣe ìjà ìyàwó lẹ̀ ń jà ẹ fi sùúrù ṣe kiri yìí. Gbogbo nǹkan ní sùúrù. ẹni sùúrù. Gbogbo nǹkan bá ní sùúrù tún ṣe. Bójú ò bá ń rọ̀ ìrè tún gbọ́dọ̀ ṣẹ̀ mọ́. Ẹ má tọ́ mi ẹni tọ́ka lọ ká san ọ ẹni dójú òjò bù sùn. Ẹni tẹ́kọ̀ọ́ gbóná lẹ̀kọ́ gbóná dájú. Ọmọ yìí èsè kò adé kò yọjú wadé kò yọjú náà sáde. Adéyẹmí nìyí tèmi ládé ni kìí ṣe Adéwùmí kìí ṣe Báńgbádé. Ti yan ọ̀tà ẹ tó kò dàda. Ṣé ẹlẹ́dẹ̀ tó dé sórí yìí iná ni? Iná ń là lórí rẹ̀. Mo fi dá ọ lẹ́rìí. Àbí bẹ́ẹ̀ kọ́ ìyá. Ó ti rí mọ wíhun. Ìlú yìí kò ní rọ́jú. Ẹni bá ní ìyọ́ máa tó lójú ọ̀gá. Kúyẹ̀ ẹjẹ́ mi ọ̀tọ̀ pàṣẹ wọn. Ó ti dọ́ba ọ̀gbọ́dọ̀ jagun bí ẹrú mọ́ o ọ̀gbọ́dọ̀ pariwo sọ̀rọ̀ aláṣẹ yìí pariwo lọ́wọ́ kan ohun tó bá ti wí báyìí yóò mọ̀ rí bẹ́ẹ̀ ni. Ọ̀yà ló wá kábíyèsí o. ẹ̀yin ń bọ̀ bá sọ̀tẹ̀ ẹ̀ ń béèrè adé sọ̀tá
ògùn àwo yẹgan bí ọgbẹ́ gbogbo ẹni tí ń bọ́ bá dìtẹ̀ sí ọ̀bẹ kọ́ bá ó ṣe é pẹ́ ògùn bá gbìyànjú wọn ṣé wọ́n ṣàkàyà náà ògùn o yẹgan bí ọgbẹ́. ògùn yà bí òye ẹni ọpẹ bọ máa dà yóò bẹ bọ lọ ni ẹ jẹ́ kábíyèsí o. kábíyèsí ọlọ́jọ́ tí ọmọ níbẹ̀ ló fi jẹ́ àfọ̀rà kó domi kọ́dẹ̀ jẹ. kábíyèsí ọ̀rọ̀ yóò fẹ́ yé mi mọ́ o. nígbà tẹ́ wá bá mi nu yẹ̀wò mi lánàá bẹ́ẹ̀ ṣe fẹ́ gùn lé mi ẹ lulẹ̀ kábíyèsí òní iná bákan náà ẹ tún lulẹ̀ kábíyèsí ọ̀rọ̀ yìí ń rú mi lójú o. bẹ́ẹ̀ni. èmi ní í ṣẹlẹ̀ gan-an. kò burú aláàtìṣe ara mi ni ó máa túnṣe ara rẹ̀ èmi ọwọ́ ọgbọ́n dá sí ìwọ padà sí ìyẹ̀wò rẹ̀ ẹ̀ ń mọ nǹkan tẹ́mi ó ṣe sí. kábíyèsí mo ṣàkíyèsí pé ara mi ò ṣe déédéé látàná gbogbo ara mi sì ń ro mí gbádùn ara mi. ẹ̀ ń wá nǹkan ṣe sí kì í ṣe pé wọ́n nìkan sí tí ì bá ṣe pé ọkùnrin ni mí ẹ̀yin tá a wí ìkọlà bá máa sọ mo ṣe lulẹ̀ ìbẹ̀lẹ̀ lomi ọgbà kú ṣùgbọ́n Olódùmarè ni ọjẹ́ èmi ó wọ̀ náà bá ṣe ṣètò ọ̀sẹ̀ pàwòrì ǹdí máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ á mú lédè sọ̀rọ̀ méjì o Olódùmarè tí ò lẹ́nu ó wá lè máa lọ yẹ̀wò rẹ̀ kò burú. ẹ̀yin bàbá mi ẹ má mà fi mí lẹ̀ mo ṣe lánàá mo lulẹ̀ mo ṣe lónìí mo lulẹ̀ ẹ dá mi ẹ tì mí lẹ́yìn o àmọ́ ajá ló lẹ́rù lọ́la pẹ̀lú pa. nǹkan kí ẹsẹ̀ rà gùn torí tá a bá jẹ wọn à là jẹ eégún tá a bá sì sọ ọ́ nù wọn là á ṣẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù. ìtẹ̀sọ̀ yìí lágbára púpọ̀ kó dìde ọba aláyé aláṣẹ èkejì òòṣà kọmọ sí nǹkan kan ní ìmọ̀ lẹ́yìn ọba kó dìde ọba rẹ bọ́ lórí obìnrin kò ṣẹlẹ̀ rí kó àpẹẹrẹ burúkú ni bàbá ohun tó ṣẹlẹ̀ yìí ṣojú lásán àmọ́ lákọ̀ọ́kọ́ olórí ńkọ́. níta àwọn ìkọlù ni ó rí bẹ́ẹ̀ bá inú ìnira ló lórí wà báyìí ṣe ní ariwo ara ń rò wọ́n láti ìgbà tí ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀ olórí ọ̀gbádùn ara rẹ̀ mọ́ wọ́n wá wò pé kí ṣùgbìyàwó tó dìgbò olùkàbílà ké sí ojú òsì ní tìmí. ojú ò ní tìyín ojú ìtì náà lẹ ojú ìtèrè ojú ò ní tìmọ̀lẹ̀ lẹ́yìn òòṣà àwọn ẹni ibi ni àwọn ni wọ́n ti kíní ó yẹ kẹ́sì rápẹ̀rẹ̀ torí wọ́n ní ohun tó bá jọ òun là fi wéhun obìnrin ṣòwò pàápàá ọlọ́gbọ́ndò lóṣù pa ọkọ̀ ẹja mẹ́ta ọ̀tẹ̀já lẹ́gbẹ̀ta ó fowó ra kìtìpá ó gbé kìtìpá pánsá ó gbé pánsá lọ sórí àpáta àpárá pa ńgbà tó dẹrùn pápájó pánsá jó kìtìpá jó mọ́ pánsá. sẹ́ẹ̀rì kọ́ jọra wọn ẹni tí eégún máa ń lé ìlòrò máa ń sáàtọ̀ bàbá àbìlú burúkú nìkíní. ńgbà ara sì ti bẹ̀rẹ̀ ìdí fún mi ẹyọ táwọn amọ̀dé májà ti wá nàkan sàásì mi lọ́jọ́ tí mo dá dé ẹ máa fi mí pé kọ́ ọ dákun kọ́ ọ máa fọ́ lágbègbè mi tí rògbòdìyàn ti ń rọ̀ lẹ̀ yóò fi lọlẹ̀ àwọn ọkùnrin fẹ́ bá mi fẹ́ra. bàbá mi náà ní kú o. wọ́n fẹ́ kọ̀gùn wọ́n fẹ́ kọ̀gùn onírèsí mi wọ́n fẹ́ bá mi fẹ́ra ìwọ ni kò gbà mí. bàbá èmi náà níbi kankan rè àrà tó bá wògòdò ní fi ikùn mú rẹ̀ dá ibi ọba wo lówó ẹni níran yín lọ. ẹ ti fọmọdé joyè ẹ fàgbà lo àpèrè yí àlògbó àlòpání ẹni tó bá ní kí tó tó ń bàrí ọmọ sàn ìwà àrùn lomi ọmọ gbé lọ ẹni tó bá ní kẹ́ ẹ̀ mọ́ lórí òye bàbá yín wọ́n mọ̀ kú bájá ṣe máa kú tó ń tò lùgbó dóró bí àgùsàn ti kú tó ń ti bọ̀lọ̀bọ̀lọ̀ ẹnu ẹ̀
èmi ti dúró tì lẹ́yìn mo sì wà ń bẹ̀ àjọ mú nǹkan lẹ̀ ẹ rọrùn mi ni. àlògbó ni ọ̀dọ̀ lòlò náà ìwọ ló ń lò lẹ̀ mọ́. bàbá n tá a ṣe. ẹlẹ́mọ níjàn ìjánìjà wọn ò dígbà ègèdè síkún ọlọ́nà fún asán wọn láyé ti bàjẹ́ tán ẹni táwọn báyé rẹ̀ jẹ́ làwọn ń wá káàkiri ẹfun ní báyé òsùn jẹ́ òsùn ní báyé ẹfun jẹ́ àtẹfun àtòsùn èdú ní báyé wọn gbó wọn jẹ́ ǹjẹ́ òjìgì ilẹ̀ míì. bàbá mo ti rí hàn bàbá ẹ máa sùn ẹ máa hàn sẹ́rí tọ̀rọ̀ olórí ẹ̀ dáadáa ni ẹ̀yin náà má bẹ̀rù ojú ogun láti máa kíkanjú ìfàyàfà láti mọ pàṣẹ ìjò sẹ́rí gbogbo àwọn tí bá ti ń dìtẹ̀ múrí adé wọ́n máa kú ni àǹjẹ̀nú là á máa rán sí àn ẹ bọ́ra là á máa rán sí àn Ṣàngó Olúkòso àjàrà náà ni ó pa wọ́n gbàkúgbà ẹ gbúrò olùkọ́ ẹ ibi ọ̀sọ̀ lé wọn àṣẹ àdúgbò ọba wọn sí ẹkún sọ gbogbo ẹni tó dáwọ́ ilé yìí. Bàbá. Ọmọdé bá darí sapá apáapá, ọmọdé darí sọ̀rọ̀ kò ìrókò àwò. A kò débẹ̀. A kò débẹ̀. Inú mọ̀ lọ mi. Inú lọ. Kí ló wá jẹ́? Síbọ̀ kàtàjọ jẹ kúrò nílé náà ni. Náà lèmi náà jẹ kí ló wá ń kú lọ́nú. Kí làwọn àpèlè rẹ̀? Ó dà pé mo fẹ́ ṣe gá. Sórí nǹkan. Tí òun mọ̀ pé òun fẹ́ ṣe gá kó tó di pé a kúrò nílé. Àbí kí n ṣe lé láti kúrò. Ọ̀rẹ́ mi jẹ́ ó síra lọ kò ní pẹ́ ìṣẹ́jú mélòó wá nu. Ó sì mọ̀ pé tá à ń lọ jù. Ìní pẹ́. Wọn náà tètè lọ. Àṣàkẹ́ má wá jìnnà o ibi tá a ti máa rí ọ̀nà dúró sí o wọ́n ó dá ń bẹ̀ ó dá ń bẹ̀ pẹ̀lú ìdóná lu bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó sọ ó dà bẹ́ẹ̀ a gbọ́dọ̀ máa sọ́ra wa nínú ìlú ìbáyìí torí kò wáyé wa gan mọ́. Ọ̀rẹ́ mi báwa ni ọ̀rọ̀ ara ilé rẹ̀. tí òun ṣe ọ̀rọ̀ àjàdí ló ń sọ. ọ̀rọ̀ àjàdí mò ń sọ. àjàdí tó ṣe pé kò mọ ọlọ́kọ̀ tí ń wà. èmi sì ti sọ fún un nígbà tá a rira kan ìmọ̀ ní àjàdí tó bá ti mọ̀ pé ò lè wá ráwọn òbí mi ń ṣe mọ́. Bẹ́ẹ̀ni. O lè máa mú mi ṣeré. Bẹ́ẹ̀ni. Àwọn sọ fún o. A lè máa tara lọ́pọ̀ ọ̀rẹ́ mi. Àbúrò ni mo sọ. Bẹ́ẹ̀ni ọ̀rọ̀ gidi ló sọ. Ní sùúrù. Ìgbúrò àbúrò mi mọ̀. Ní sùúrù. Àṣàkẹ́. Àṣàkẹ́ ò sí bẹ́ẹ̀ wọn. Lọ́wọ́. Àṣàkẹ́. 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 Ọ̀rẹ́ mi. Àṣàkẹ́ tó ń bẹ̀rù. mo fẹ́ lọ wo tàkúté tí mo dẹ lánàá bóyá ó ti rí dúró dè mí mo ń bọ̀. ìyá Àkànjí àdá ìyá Àkànjí ìyá Àkànjí ìyá Àkànjí èyí ó ló wà ń lọ báyìí ìyá Àkànjí aṣọ ìyá Àkànjí rèé aṣọ Àkànjí rèé àti ìyá Àkànjí ìyá Àkànjí mọ́dé. ìyá Àkànjí ìyá Àkànjí èmi ló lè yín. Àṣàkẹ́ ni. kí ló ṣàṣàkẹ́. ìbásàkẹ́ àtẹ̀mí ọ̀tọ̀rẹ́ mi là ń lòdì láti ilé. Àṣàkẹ́ bá náà ń fẹ́ ṣe gá. ìgá làṣàkẹ́ lọ ṣe. Àrẹ́sẹ̀kẹ́ mọ́. ṣé kí ni. Àrẹ́sẹ̀kẹ́ mọ́. èèmọ̀ ti wọ̀lú o ṣebí èmi àti ìyá Àkànjí la jọ ń bọ̀ nínú oko. ó dáa kí ìyá Àkànjí dúró dè mí. kí n sì lọ lówó tàkútẹ̀ mi tí mo dẹ lánàá bóyá a ti ré ni mo bá dẹ̀ débi tí ìyá Àkànjí wà padà
mi ìbá rí ìyá Àkànjí àtọ Àkànjí mọ́ ẹ wàá sọ àwọn ìyá Àkànjí àti Àkànjí. Ọgúndé ọdẹ àbí tí kábíyèsí ojú ayé bọ́lá ti yẹ ọ̀bíyá ọ̀bíyá. Ìwọ sọ pé ọ̀rá àbúrò tiẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá ìrá àbúrò mi. Ìwọ náà sì lè ra aya àtọmọ rẹ. Bẹ́ẹ̀ ni bàbá o ti ń sábọ́yàdé tí wọ́n ní sọlọ́yà tèmi náà. Ẹ wò ọ̀rọ̀ yìí à ń pè lówe ó ń láronú o. Ẹ jẹ́ ká tètè mọ nǹkan tá a sì sọ̀rọ̀ yìí o. Ẹ̀dùn ṣé èyí ṣe wípé àwọn tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí sẹ́yìn kan ká lọ dùn fún wọn lójú ọ̀nà. Ẹ bàbá wọn ò sẹ́yìn ẹjọ́ bọ̀ ni. Ẹ wo aṣọ ìyá Àkànjí àtàkànjí rè. Ọ̀bùrú ẹ̀yin olóyè ẹ̀mí ọ̀wà ń kà sí ẹ̀yin ẹ̀ṣọ́. Ẹ pa àwọn tó kù yín jọ kẹ́ ẹ falugbó ẹ rí i dájú wípé ẹ mú wọn débi láàyè. Ẹ̀yin olóyè tẹ́ ẹ bá parí ọ̀rọ̀ ẹ yọjú sí mi yẹn. ẹ wo ẹ̀yà Àkànjí tí a lọ náà nù. ẹ wo gbogbo tẹ sórí kábíyèsí sọ pápátá láàyè ẹ máa rí lé ẹ má bàrà jẹ́ ju o. ẹ máa rí lé ẹ̀yin olóyè ẹ ṣé o. ìyá Àkànjí àtàkànjí mi. ẹ máa wá àbúrò wa. ẹ jọba mi rí. ẹ máa rí lé kábíyèsí. ẹ máa lọ lé yín. ẹ lè máa rí lé ẹ máa gbọ́ kábíyèsí ti sọ. ìtọ́wájú bẹ́ẹ̀ ni pé orí wa ni gbogbo ọ̀rọ̀ yìí dálé o àwa ni ká mọ̀ bí ìlú ó ṣe dáa ogun ló wọ̀ lóyún o. àti tó bá wà yìí ọlọ́jẹsẹ̀ rẹ̀ ó dáa. ẹsẹ̀ lọ fún yín. àmọ́ tó bá wọn. ibi awilade ọ̀rọ̀ bù ṣe. ìwọ ẹ sábà. bàbá o bó o ní bákan náà ni o gbogbo onúgbò ìpátá la ti fọ́. ààrẹ nìkan kan. ẹ rẹ nìkan kan. bẹ́ẹ̀ ni bàbá. ẹgbẹ́ àwọn yòókù yín kọ́. bàbá àwa tán ní ká máa wáyàn àwa la tún wára wa àmọ́ bí ẹnì kankan ṣe ń pòórá láàrin wa. ó ti yé mi ẹ já máa lọ sáàfin. kábíyèsí ìfapò ti rí. mo ní pé bó o lo ti rí mo lọ́nà wo ló gbà tó fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ ọ̀nà wo ló gbà tó fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ ifá àbágbọ́n mìrègùn wọ́n ní o gbọ́ irú ẹbọ rú nítorí pé irú ẹbọ nígbè ni àìrú ẹbọ kì í gbé ènìyàn. kábíyèsí o ti fa sọ nípa àrú ẹbọ o. ẹbọ. a gbé ẹbọ kàǹkà tí ń ka igun láyà òun là á gbé lọ. awo kí lohun ẹbọ kí lohun ètùtù. olóyè ẹ má jẹ́ àlọ́bí ẹbọ mọ́ ẹ má sì jẹ́ àlọ́bí ètùtù ń gba afátìlẹ̀ sọ̀rọ̀ tó ní ká gbọ́rú rẹ bọ kárú ká gbọ́rú àtùnà ká tù ká sàṣù kan lẹ́ẹ̀bọ ní pẹ́rẹ́gẹ́dẹ́ kí la wá tún padà sẹ́yìn nígbà èèyàn ń lọ fáǹfù ni ẹ jẹ́ àṣẹ tí fáwí. ẹ wo kábíyèsí ẹ jẹ́ àṣẹ kíá òjò tó sùn yóò gbọ́dọ̀ rọ yóò bà kàn jẹ́ o. awo ẹ ṣe ojú ò ní tìyìn àwa náà ó gbọ́n tí fa sọ á sì ṣe ó sì dá mi lójú mo sì mọ̀ pọ́jú dá yín lójú pé tá a bá ti ṣe rògbòdìyàn yọ kú ńlẹ̀ ọtí tán. oríṣìkìtì mọ́lẹ̀ oríṣìkìtì mọ́lẹ̀ orúkọ tá a pè wọ ìṣọ̀nà. afẹ́yínpayé lórúkọ tá a pò kété. bíná bá fẹjú tán iná mọ́ ńlá mi. bẹ́tù bá fojú gbaná nígbà nígbà. ẹni tó láyé wá gbẹbọ ẹ lọ́wọ́ mi o. torí ọba wa kúyẹ̀ ni mo ṣe gbẹ́bọ ìwá. ó ní kíkú ọrẹ kété lóde lẹ́yìn kárùn ọrẹ kété lóde lẹ́yìn àtòfò àtàdánù àti wàhálà kó máa gbénú gbẹ́wòrán ni o káboyún ilé ọmọ bí wẹ́rẹ́ kíran àgàn mọ tọwọ́ àlàbò sùn ọmọdélé bá sùn kan jíire
bágbà alẹ́ bá sùn kan jíire kọ́mọdé eléyé sọnù kágbà alẹ́ yé sọnù ẹni bá ro kókódóko ẹni bá ro dòkó bọ̀ kálàfíà wa jọba nínú ìlú wa yìí. ẹ̀yin tó láyé ẹ gbà ẹ sọ́dà sẹ́ ṣeun ṣeun. èyí ti jẹ́ èyí ti ṣe. arúbọ ẹbọ dáná o àjàkóró dùgbẹ́dùgbẹ́ arúbọ ẹbọ dáná o àjàkóró dùgbẹ́dùgbẹ́ arúbọ ẹbọ dáná o àjàkóró dùgbẹ́dùgbẹ́. Àríkẹ́. Mami. Wo orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Bó o sọkún lónìí dọ̀la kò lè dá àfẹ́sọ́nà rẹ̀. Tó orí tó ṣẹlẹ̀ sí ọ yìí, ó ti ń ṣẹlẹ̀ sáwọn aráàlú kọ̀ọ̀kan. Tó ti gbọ́? Kì í ṣe wọ nìkan ló ṣẹlẹ̀ sí. Àwa sì ti ń wá nǹkan tá a ṣe sí. Bàbá mi ẹ̀rọ nǹkan ṣe sí. Ó ní ẹ̀rọ nǹkan ṣe sí. Bàbá mi rẹ̀ kì í sí ọkọ mi Àjàní. Àríkẹ́, ìwọ mọ̀ pé tó bá ti dé bá ojú, ó ti dé bá imú. Gbogbo tó dé bá o ti dé bẹ́ mi náà. Irọ́ ni bàbá mi, irọ́ ni bàbá mi. Ọ̀rẹ́kẹ́ tí bá mi wájọ́ ni láti jọ yìí. Ẹ sọ wá rí tí èsì tiẹ̀ nìkan. Kábíyèsí ti ní kí gbogbo àwọn olóyè ká yọjú sí òun láàfin. Nípa àwọn ò wá nǹkan ṣe sí ọ̀rọ̀ òun. Tó ti gbọ́. Irọ́ ni ọmọ akúwọ ẹ̀sà àgbín aláàbòjì ọmọ ògbólúkẹ́ ọmọ asókè bí ẹni súnmọ́ ó kù wọ́n. Ó kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ ìlú o. Kí n lọ́kùnrin mo kì í lóbìn. Ẹ kú àforítì ẹ sì kú àfaradà. Àbáwa náà kọ́ ìní. Ṣé báwa náà là ń jàjàgbára pé ká ní ọba nílùú wa yìí? Àwa àyàn ọba tán, àyàn ìjòyè tán. Ó wá di pé ìlú wa ìwà ń le koko kó sí. Kàkà kọ́sọ̀ lára ọmọ ìyá àjẹ́ ó tún lè sí ni o. Àgẹ́kọ̀ọ́ ọmọ ọ̀tọ̀ wà lábọ́sùn o. Lóòótọ́ ni màjì sí òrà kòrò mọ́ omidan orílẹ̀ ọkọ lọ. Bẹ́ẹ̀ni. Àìláṣọ lọ́rùn pàká ṣé kò tó àpérò fáwọn ọmọ màrìwò ni. Tó fẹ́ jẹ́ pé rògbòdìyàn lọ́tún rògbòdìyàn lósì inú ìlú yìí nìkan náà ó ti fẹ́ sú mi o. Ẹ wo ikú tó ń pojú gbà ẹni òwe ńlá ní pa fún ni o. Ẹ má jà finá sórí òrùlé sún o. Ibo la wá fẹ́ bá yàrá já síbẹ̀ gan tó rọ náà. Àwòfẹ́ àwògbà kúyàwé lóye. Àwòfẹ́ àwògbà kúyàwé lóye. Àwòfẹ́ àwògbà kúyàwé lóye. Àwòfẹ́ àwògbà kúyàwé lóye. Àwòfẹ́ kúyàwé lóye. Oto. Lóde. Ẹ̀yin ọ̀dọ́. Ẹ̀yin ọ̀dọ́ ìlú èmi láàdé tẹ́ wá kó pọ́npọ́ tẹ́ kó kú mọ̀ tẹ́ wá bá wa láàfin. Ẹ wo oríkà má bàa jíṣẹ́ láṣẹ múṣẹ́ ṣe o. Kí ló wá dé táwa dòpè jẹ fọ́mùlà kejì. Ẹ wo ẹ̀yin olóyè
ọmọ ọkú ìyàwó ò fẹ́ mọ́ lórí oyè ikú ọ̀pọ̀ ọmọ yìí kankan àwọn ní ipa ẹ bá ọ̀rọ̀ lóye ẹ wò kò sí tí ọ̀ka àwa náà ọ̀ka wa ṣùgbọ́n òkun òkè wó ruru káwa ruru ẹ máa lọ. ẹ̀yin ọ̀dọ́ ìlú ó tó kẹ́ ẹ fèrònú yín wọ̀n àmọ́ gbogbo tó ṣẹlẹ̀ náà ó kàn wá náà ó kàn wá gbẹgbẹgbẹ bẹ́ẹ̀ báwo ẹ rí pé kò sí kábíyèsí lórí àpèrè kábíyèsí kan bẹ nú ìyẹ̀wò ara lórí òyà ẹ dákun mo fi lédùn àbẹ̀yìn mo fọ alálẹ̀ ìbẹ̀yìn gbogbo ń tẹ́ ẹ sọ pátá láwa kan ṣe sí ẹ dákun. àwọn àgbà ẹ̀yin olóye o wọ́n nítorí kó dílé bá a gbọ́ náà láti sọ létí ọmọ rẹ̀ àlàyé mi ò yé yín á fún yín ní ọjọ́ méje péré tó bá kọjá ọjọ́ méje tẹ́ ẹ bá wà kan ṣe sí lálẹ́ òru o àti ìfọ́ òru o a máa wá bá yín nínú eyín lẹ́yọ kọ̀ọ̀kan a sì máa fi kú pa yín. wọ́n ní ká wá àkànṣe sí i àwọn eléyìí ọ̀pá yẹn o. ẹwù n tà ń sọ dùn nǹkan tó ṣẹlẹ̀ yìí náà ó kù díẹ̀ káàtó. kí ló kù díẹ̀ káàtó ṣé etí àwọn máa ń sọ ṣé ọ̀rọ̀ nu lẹ́nu wọn kí wọ́n ọ̀rọ̀ ni o ẹ̀rọ kú yẹ lóye tó o sì máa ń tí ojú wá rí. ká tiẹ̀ sọ pé gbogbo àwọn olóyè tuntun àti olóyè tó ti yọ ọmọ kankan ìwọ mọ̀ tán àmọ́ tójú wá rí. olóyè ẹ̀ẹ́dọ́gbọ́n ju òwe sí wa lára nù. kí ṣe pé mo pòwe. kó tó bàjẹ́ jù báyìí lọ èmi ò délé mi náà mo rí i. wá ibo lọ lọ. tẹ́ẹ̀sì mọ̀ pé mo kékeré mo fi joyè yìí ẹ wo ẹ wá nǹkan ṣe sí o. ṣe sí kí ni. ẹ wá nǹkan ṣe sí o. ọgbọ́n tó sọ lólóyè kí ló ṣe. bí mo ṣe wà yìí orí mú èmi nú báyìí kọ́mọ jẹ́ pélé tèmi ni wọ́n lọ fàbọ̀ sí mo lọ náà. níbo lẹ ń lọ níbo la kù sí. èmi láyà. ọba adébò wọlé mórí ìgbàgbọ́dọ̀ rẹ̀. láàárọ̀ ya rògbò ǹdé. èmi adémọ́lá ọmọ adé làwọn òṣìṣẹ́ ìṣàkọọ́lẹ̀ kankan mọ́. kájà dúró kákùn ò dúró káwá múru ẹkùn ká ilé ajá lọ́wọ́ kò lè wọ́. ẹ̀yin lẹ́rọ̀ tẹ̀ tó gbogbo náà yọ pa. kọ́nàkọ́nà ti ná ọmọ ẹ̀gà. ìjà ń bọ̀ o. ẹ̀gbọ́n yọdọ pèsè odò. àtìpá ní sáwùrú tilẹ̀kùn tiẹ̀. ó dàgbòdì wọ̀nà lónìí o gbọ́dọ̀ bá wọn púpọ̀ wọ̀wọ̀. gbogbo wọn lápàtàn lẹ́yọ̀ kọ̀ọ̀kan. lèkélèké yẹn a máa torí ọlọ́run tẹ̀lé màálù ni. wọ́n ṣépè fún ọ ni. wọ́n fi ránṣẹ́ fún ọ ni. èmi òkú dáre àpátápàrà ti parẹ́ lájúbà èmi àpágilábà àpapọ̀ ọ̀fọ̀ ọmọlápáyà òfin mẹ́lẹ̀ kàdàkà fẹ́dẹ̀ sálẹ̀ gbà. irọ́ ni ọba mi ibùdó ọjà lónìí lọ́dún fojú ẹwà rẹ kú gbàgede ibi tí kánákáná bá ti pàjá jẹ́ ẹranko kánákó tó bá gbalẹ̀ kọjá ó gbàrún ẹ̀jẹ̀. ọṣẹ ẹ̀wọ̀n ọdún dáre òru ẹdìyẹ òfìfì ọmọ ibà sàṣẹrẹ ó ṣe bí ẹyẹ ọkọ tí bá ní ìwò ọmọ ni kò mọ ọfẹyẹ tí ó gbà láàrún jẹ. kí ni ìjọ ṣe mọ́mú. ìtàkùn yín tó bá sì ní kéré ọmọ gòkè àlọ eré òfin sátẹ̀gùn. ewé kan làwa pè. ẹ̀yin gbá lọ́jọ́ bàbá mi lójú ọlọ. ìbá ọkùnrin lónìí ìbò obìnrin lẹ̀ yìí atẹ́wọ́gbadé tí ṣayẹ ọlọ́fin sáwọ́ wọ́kú dúdú bí ẹni alímìlẹ̀ ọ̀gẹ́rẹ́ alápò wà gbápò jáde borí ṣìkìtì ń kọ́ wọn fa ojú ọ̀la ẹ̀yin ìyá nígbà ayé olúgbẹ́kọ̀ bàjẹ́ ayé ọ̀rẹ́ ṣàkọ̀ bàjẹ́ ayé ọwárangún àga kọ̀ dàrú kí ló wá dé ń gbò dúró tèmi ńgbà ọmọdé ń kú àgbà ń kú ńgbà bá kú tán ta mọ́ wá fẹ́ jọba lé lórí ipò mo wà ipò bàbá mi ni kì í sì ṣe pé mo dùn ún gbà èmi gangan ló tọ́ sí èmi lọ́kàn èmi ládé tọ́ sí mo sì ní ẹ gbé e wá ẹ dákun ẹ tì mí lẹ́yìn ẹ má dòdò tì mí ẹ rọ̀gbà yí mi ká ẹ pàgbó yí mi ká ẹ má jẹ́ ìdúró dàrú mọ́ mi lórí rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ ń lu ìmọ̀ fẹ́ kọ́ dákẹ́
wọ́n bá kẹ́ ẹ fòpin sí ẹ má jẹ́ ọmọdé ó sunkún mọ́ ẹ má jẹ́ àgbà ó sunkún mọ́ ẹ jẹ́ kéku kébi eku kẹyẹ ó kébi ẹyẹ kọ́mọ ènìyàn ó fọ̀ bí ọmọ ènìyàn káwọn àgàn ó máa tọwọ́ àlàbòsù ẹ dákun kó tó di pé mo dépò bàbá mi ìlú ń rójú ọ́ráyè nígbà mo dépò bàbá mi tẹ́ ìlú wá ń dàrú ẹ dákun ẹ̀yin àgbà mọ́ bẹ̀ lọ́wọ́ ẹ̀ kẹ́ ẹ gbà mí tẹ́ ẹ bẹ́ bí wọ́n ti fi gba ògùn rọ̀gùn tẹ́ ẹ bẹ́ lóde ẹ̀fún tótó tẹ́ ẹ bẹ́ mẹ̀sìn àgúnkùnrin tẹ́ ẹ bẹ́ mórí àbádà tẹ́ ẹ bẹ́ díroko déta tẹ́ ẹ bẹ́ lóríta mẹ́ta àgbàsálà ìpínpín àjẹ́ o ìpínpín àjẹ́ o asàmìmí òògùn ọbẹ̀ kẹ́ lẹ fi pọmọ lọ́mọ ajẹ́ ẹ̀jẹ̀ yẹn lẹ fi dómi ọbẹ̀ nílàwẹ́lẹ̀ tí pín ẹ̀rọ ọgbà yìí mi kákẹ́ ìgbèjà mi jà ẹ má dòdò tì mí o ẹni ọba fẹ́ dàlú ìrú mọ́ mi lórí kọ́ kú bá jẹ́ ṣe é kú tó dòdò kọ́ kú bá gùtàn ṣe é kú lọ́jọ́ ìdìbò mẹ́kùn tí ń domi lẹ́nu wọ́ ìbọ̀yọ̀bọ̀ ẹ̀rí wọ̀wọ̀ ní tẹnu ìgbésẹ̀ ẹ tì mí lẹ́yìn ẹ má dòdò tì mí ẹ ṣé o. kábíyèsí ìgbà mo délé òòṣà nǹkan bàjẹ́ ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn ẹni bí ti lọ fún òòṣà léèwọ̀ jẹ. àgọ́ onílé yìí mo kágò bọ́mọ alára bá jí lóde alára ọmọ alára porí tiẹ̀ lóde alára bọ́mọ ajérò bá jí lókè jèrò ọmọ ajérò apórí tiẹ̀ lókè jèrò jíjí tí mo jí mo mú sẹ́sẹ́ fún mo fi gbalẹ̀ mo gbàgbàgbà mo gba níjà ìmọ̀lẹ̀ ariwo lókè gbọdọ̀ pọ̀ lọ́jà adé afáríwá àjò ètò tó fi lé sọ̀bẹ̀ fún ajímábẹ́ ọkọ̀ bẹ sẹ́kẹ́lẹ́ mú jẹ gbogbo ẹ̀yin òòṣà tó di orígun mẹ́rin ìlú ìmúpè ẹ wá tẹ́tí wẹ̀rẹ̀kẹ́ ẹ wá gbọ́ mi torí tí inú lè jò ń lò ọgbọ́n ló ní ẹgbẹ́ mi sáyé ọgbà ló ní ẹgbọ̀rọ̀ mi yẹ̀wò kúyà ló rán mi sí yín o ó ní kí n wá fún yín léèwọ̀ jẹ mo ní kí ló dé ó ló ń jẹ yín ni pé kí n wá fún yín jẹ kúyà yín ni kí n fún yín níyọ̀ òrébù lọ́bẹ̀ lórúkọ tó ń pè yọ̀ ó lóun ọ̀fẹ́ kéku kébi eku mọ́ òun ọ̀fẹ́ kéye kébi ẹyẹ mọ́ òun ọ̀fẹ́ kọ́ mi èèyàn fọhùn bí ọmọ èèyàn mọ́ kúyà ló sọ bẹ́ẹ̀ o ó wá ní kí n fún yín lómi ẹ̀gbin kúyà ló fi fọwọ́ kù ó ní kí n wá fún yín mo ní funfun níyẹn ẹ̀fẹ́ gbìn ó ní kí n wá fún yín mu ó láboyún ilé ọ̀gbọ́dọ̀ fi wẹ́rẹ́ mọ́ ó lẹ́gàn ọ̀gbọ́dọ̀ tó wà lábòsùn ó ní bógun ṣe ń ṣẹlẹ̀ lọ́tún ni kógun mọ́ ṣẹlẹ̀ lọ́sì ó lásìkò òun kọ́ mọ́tò àwọn ìlú lára o bẹ́ẹ̀ ni èyí tí mo wá ṣe lónìí àgbọ́dọ̀ fi hun mí o iṣu sísun kọ́ ọ̀bọ́dọ̀ ọ̀hún ná bẹ́ẹ̀ ni èbù bíbẹ̀ kọ́ ọ̀bọ́dọ̀ wọn bẹ́ omi àgbọn ọ̀bọ́dọ̀ pàgbọ́n lórí mo ti mú ewé mo ti fi sáhun jẹ tẹ́ bá fi ṣe mí kúyẹ̀ yẹn lọ fi ṣe òun ló rán mi wá o ọwọ́ mi rèé o ẹ̀yin òòṣà ẹ ṣe bọ́ ṣe ń ṣojú. ìdí inú tí gbogbo rògbòdìyàn fi ń ṣẹlẹ̀ nínú ìlú tí ìjì fi ń gbé ọmọdé tó fi ń gbé àgbàlagbà àwo kábíyèsí tí bá gbọ́ yìí ìjì tí ń gbá àwọn èèyàn lù àwọn ẹni bí wọ́n lọ fún ṣàléwọ̀. bẹ́ẹ̀ ni kábíyèsí wọ́n fẹ́ túlù ìmọ̀ lórí kan kí láwa ṣe báyìí. kábíyèsí ọ̀nà àbáyọ ti wà á pèsè ẹbọ kàǹkà tí kagún láyà ẹ̀yin ilẹ̀ sì gbé lọ di òòṣà ẹ lọ́ọ́ fi tu àwọn onílẹ̀ lójú gbogbo rògbòdìyàn tí ń bẹ nínú ìlú yóò sì rodò yóò lọ mú mi. yóò wà gbẹ́bọ lọ di òòṣà kí n lọ́ọ́ fi tún àwọn bàbá mi lójú. bẹ́ẹ̀ ni kábíyèsí. bó o ní tìjì tó ti gbá àwọn èèyàn lọ wá ń kọ́. kábíyèsí lágbára Elédùmarè lágbára àwọn onílẹ̀ ìjì ó da gbogbo wọn padà sínú ìlú yìí ó dá mi lójú. ó dá ọ lójú. bẹ́ẹ̀ ni kábíyèsí. àwòwò ṣe fi jí mi pé àwọn ìjì ó dá àwọn èèyàn padà. lágbára Elédùmarè yóò dá wọn padà ó dá mi lójú. ẹ bá ti ṣètò ẹbọ mo ṣe tán àti gbé. ètùtù àwo kàṣà ìgbà o ètùtù àwo kàṣà ìgbà ètùtù àwo kàṣà ìgbà o ètùtù àwo kàṣà ìgbà ẹbọ fín ẹbọ dà kẹbọ dájú lé ọ̀run ètùtù àwo kàṣà ìgbà o. kábíyèsí ó tó bẹ́ẹ̀ kábíyèsí ẹbí kábíyèsí agbọ́n gbà lórí ẹni tó ṣẹ̀ èrò gìrìgìrì lẹ́yìn olè adífáfógún nígbà tí baba ti kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé ni wọ́n tiri wọ́ ayé ni wọ́n tiri wọ̀ ẹgbẹ́ kí ló bá amógun dábèdè ọ̀bàràká ló bá amógun dábèdè ọ̀bàràká kábíyèsí ẹgbẹ́ bọ̀ ńlẹ̀ lẹ́yìn ló wá wúre sí i. ẹ̀yin ò nílẹ̀ ẹ jẹ́ kọ́bọ̀ yóò fi o. àṣẹ. ẹ má jẹ́ lu òtún mọ́ mi lórí o. àṣẹ. kẹ́ ẹ gbà lọ́wọ́ mi o. àṣẹ. kéku ó ké bí eku. àṣẹ. kẹ́yẹ ó ké bí ẹyẹ. àṣẹ. kọ́mọ ènìyàn ó fọ̀n bí ọmọ ènìyàn. àṣẹ. ká má rí kú ọ̀dọ́ mọ́ o. ká má rí tágbàlagbà. aboyún lé ó bí wẹ́rẹ́ káwọn àgàn ó tọwọ́ àlàbò sùn. ìgbẹ́ mi kúyẹ̀ kọ́tùbà kọ́tùṣẹ́ o. àṣẹ kábíyèsí ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ kábíyèsí ọ̀nà ilé. ètùtù àwo kàṣà ìgbà o ètùtù àwo kàṣà ìgbà. ẹbọ fi ẹbọ dà ẹbọ dájú lọ́rùn ètùtù àwo.
bóde ní ìsìn kẹ́ lọ sọ fún gbogbo àwọn aráàlú wípé gbogbo àwọn tíjì gbéyàn wọn lọ kán padà sí ibùdó tíjì ti gbéyàn wọn lọ ìjì ó dá wọn padà. Mo sọ tìdùnnú mo sọ tayọ̀tayọ̀ àwọn bàbá mi jẹ́ ó dá mi lójú wípé ìjì ó dún kálukú wọn padà lọ́yọ̀ kọ̀ọ̀kan tí ò ní ṣẹ́kù. Ẹ wá máa lọ. Ẹ kéde ẹ kárí o. Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ yìí mo máa dúpẹ́ o. Ẹ̀yin bàbá mi ẹ máa ṣe o. Ẹ dùgbò tì mí àwọn ọ̀bàyéjẹ́ tẹ́ ẹ̀jẹ̀ bàlú ìjẹ́ máa lórí. Èmi kú yẹ mo dùn lòlò èmi ní lòlẹ̀ bàbá mi pa. Ayé bẹ́ẹ̀ bá dàgbọ́n ẹ mọ́ ta mí. Àṣàkẹ́! Àṣàkẹ́! Ayé ní dẹrù t'Olúwa ò fẹ́ gbélé ní lórí. Ayé mo rí ìwòsàn. Ọlọ́wọ́ jẹ́ kí tèmi ó gbé ní ìlú yìí o. Àjọ ní àfẹ́sọ́nà mi táwọn àmà yìí rí. Ṣe sùúrù náà ni a rí. Wọ́n ṣe wá ṣe sùúrù. Sùúrù náà lọ ní. Àràjà ni. Àrì. Àjà ní ọkọ mi. Àrì. Ọmọ yóò lóbi lọ́jọ́ sí Tíjì gbé lọ lọ́jọ́ sí àrì. Bẹ́ẹ̀ lọmọ yóò ní kòkò Tíjì gbé lọ lọ́jọ́ sí àrì. Àràjà ni. Kódà ọmọ yẹn lẹ́mu. Àrì. Elédùà náà ṣe tiẹ̀ náà rírì. A ní òṣè sùúrù àrì. Sùúrù náà lọ ṣe. Lágbára Ọlọ́run àrì. Lágbára Ọlọ́run àrì. Aláwọ̀jẹ́ ìṣe ni ó. Àríkẹ́. Àjàní ni mo sọ ní Àjàní yìí ó ṣe ìyálọ́dẹ ṣe mo dúpẹ́ ọkọ mi. Bàbá ṣé omi ewé tó mú lọ́wọ́ ewé àsùn ẹni bàbá wọn kànlá ló jà kò sì ní kanlẹ̀ gbogbo wọn kò já sẹ́nu. Amọ̀dé Májá. Ìyá wa o. Ẹlẹ́. Ìyá ọlọ́run wulẹ̀. Bàbá wulẹ̀ káwọ́ òkè. Ọmọ pé mò ń bínú bọ̀ ni. Ara tí mò ń wú ni Amọ̀dé Májá. Mo lẹ́nu mi yìí. Tí mo bá fi gé obì fún ọmọ jẹ. Àmọ́ bí mo bá fi sọ ọ̀rọ̀ fún ọkọ ọgbọ́kọ̀gbà. Só ti rí báyìí. Ìlú ọ̀dọ̀ wa lọ́hùn tí Kúyẹ̀ ti jọba sí. Tá a rán èṣù sí. Mo wí ngbà náà lọ mo ní ọmọ jẹ àrán ọmọ ológun lọ́yọ̀ọ́ àbí kí ló lóun jẹ́ yìí. Mo ní sẹ́gbọ̀nsẹ̀ ni àìfiràn mẹ́ni. Jí àjọ lọ kẹ́mi rè ọ́ lọ rè mójú ajé kò ní sọ kásẹ̀ bí iṣẹ́ kó lè dáhùn bó ṣe yẹ kó dáhùn. Onírọ̀ o jagunjagun ni o lógun láfẹ́ ni o kíní kan ni o yọ jẹ ju bá a ṣe lérò lọ. So ti rí báyìí wọ́n ti rọ́nà àbáyọ báyìí èso òsín mọ́ ń bẹ̀ báyìí. Ṣé ọmọ tí ó wá lọ tí ò lọ ni ó wá jẹ́ kí wọ́n rábàáyọ àbẹ́mi tí wọn kò lè mú jẹ́ kí wọ́n rọ́nà àbáyọ. Kí wá ni tó bá jẹ́ pé ọjọ́ kèmí rẹ̀ ọjọ́ lọ tá a fi rán mọ́ ṣé gbogbo nǹkan ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀. Bí a bá sì ti ń kojú ẹ̀yin obìnrin bí ọ̀rọ̀ yín wúwo sínú ẹ̀ sì máa tún tàn án lẹ̀. Kí náà ń tàn án lẹ̀. ẹ náà kọ́ lọ ọ̀rọ̀ tó sọ ṣé bí ogun ebójú àìránṣẹ́ ò bá ṣe rí bákan méjì náà kọ́ láàbá ni kí a ní sọ tí sì ń lẹ́nu bolobolo kí a ní sí orí obìnrin yìí. Sọ̀wọ́ wèrè mo rò pé o ti gbà bọ̀dẹ̀ àbí rádaràda wo ní jáde lẹ́nu rẹ̀ tó ń ṣègbọ̀nsẹ̀ lẹ́nu tó Ọlọ́run sọ̀rọ̀. Ọpọlọ rẹ ń gbọ̀n ṣé mi mọ gbàbọ̀dẹ̀. Ẹni ó rù ọ̀rọ̀ gbọ́ òní má pẹ̀rẹ̀ bọ̀ èmi lọ ń bá sọ̀rọ̀ báwọn. Èmi lọpọlọ tèmi ń gbọ̀n ọpọlọ tiẹ̀ gan ti rí rí. Ìwọ ta ló bọ ogun ta ló ń pò pọ̀ fún ọ tó fẹ́ jẹ́ lọ́bẹ̀. Níbo tọ́gùn kíni fún kíni. Ó tí ì ríra rẹ wò. Ta ló tẹ̀lébà fún wọn náà. Ta ń tẹ̀lébà fún ọ tó jẹ́ tó fi lóyó. Èmi. Ìwọ àti ta ni. Ẹ mú ẹ kí ẹranko bí ọ̀rẹ́ ló pé ni. Àbí tó nípa ti jọ́njọ́ kó
wo má fojú òbí wò mí o bá bá fojú àgbà wo kúdà tí omi ò gbé ọ lọ bẹ́ẹ̀ ni mo wí fún ọ. èpè ń jà ọ́. wọ́n ti ṣépè fún ọ. wọ́n ti mú nǹkan kúrò lára rẹ̀. wọ́n tọ́ bọ̀ di ṣépè fún ọ. wọ́n ti mú nǹkan kúrò lára rẹ̀. sọ ọ̀yà wèrè. ṣé ọ̀dà bó o bá dijú báyìí èmi lọ́ọ́ bá ń bẹ̀. bó o bá yá èmi lóò rí. lẹ́ẹ̀kúnlé rẹ mò ń sùn. a jẹ́ pé késekése rẹ ṣe tó tó fẹ́ dá láàrin ayé nù. ó dojú ẹ̀. igi rẹ ti ṣe tó tó fẹ́ dá láàrin ọgbà. ó yá. ìjì ọmọ pé bó bá rọ dídì ìmọ̀dẹ̀kẹ́ ìgbà àdán gbakú rẹ̀ kú. ilé òkúrí ọ̀run ọgbọ́dọ̀ ṣàìsàn. níwọ̀n náà èmi aléràwọ̀ sùn. ọ̀lẹ́lẹ̀ wọ́n ń pè ọ́ lọ́nà ọ̀run bẹ́ẹ̀ ni mo wí fún ọ. ó rò dírín. èmi bẹ́ẹ̀ ni mo wí fún ọ bẹ́ẹ̀ ni mo wí fún ọ. ìsọ fún ọ pé kọkùnrin ọ̀tá tọrin kóbi ọ̀tá tọrin ẹnì kò lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ èmi lọ ń bá tàkọ́rọ́ gan àgbẹ̀kaná ẹnu ẹ̀ lájọ wa ó rí mi wò bí ìran ìfi ọlákàlàkà bí igi àdàrọ̀ èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. olórí ẹ̀lẹ́ bàbá. ẹ̀dùn jímọ̀lẹ́ rẹ̀ sà. ẹ̀lẹ́ bàbá. gbárí ọlọ́mọ ọba tó lékun nímọ̀dé ìnásùn burúkú àmákọ ìnásùn òrùkú àmábò sì ní wọn sì ní ní bára rẹ sànú wọlé òbúkú ní jámọdé náà. bàbá o. ẹ̀lẹ́ bàbá. ojú rẹ mà tutù ọ̀pọ̀ o. bàbá ṣe bọ́lá yín ọlá kábíyèsí náà mò ń jẹ. kì í sọlá àti wàhálà kábíyèsí ni. irọ́. ẹwà rẹ lọ́tàn bíi ìtànná òdòdó tó rú láàárọ̀ yìí. àkùnrin lọ́wọ́ lè lọ́rùn jù. bàbá o. kódà tètè náà ni tó ń já yòdòyòdò yìí. bàbá o ẹ̀yin náà lè ń ṣe gbogbo ẹ̀ bàbá owó yín náà ni. kí ló dé tó ń sá fún mi ara ìsáfara wọn fọkàn òsúndì sọhùn sọ ẹ mọ̀ pé kọlù mí ń kọlù ó la kèmí méjì ń lura wọn lọ́nà. bàbá o. olórí. bàbá. bàbá. kí wọ́n ta ara rẹ̀ tutù. ṣé ti gbàgbé pé olórí láàfin ni mo jẹ́ ni. ìgbàgbé. ibi fọwọ́kàn mi bá wọn. irọ́ kò sábúrú ń bẹ̀ ọ̀rọ̀ pé nǹkan tó bá dà ó sí fẹ́ nìkan. bàbá kò sí irú nǹkan báyìí ló ń bá yín sọ jẹ́. ìròyìn ẹ̀ ni irú kí ni wọ́n wá mọ̀ báyàn sọ òjijì lèèyàn máa bá bẹ̀rẹ̀ wà. ẹ̀yin fọwọ́kàn mi ìfilẹ̀. ìfilẹ̀ yín fọwọ́kàn mi bá. kílẹ̀ ní kíni kí ló wá dé kíni ní kíni kí ló dé lọ́sà títa ní ń dá lásà sọ ọ̀ irú rẹ̀ rí ni. irú rẹ̀ ni o ẹni ń bá rí tó bá súnmọ́ ìyàwó ọba èdè mú ẹ̀fún fún un. èdè ọ̀rá mímì. kí ló wá fà. mọ̀mọ́ ni. ọmọ mọ̀. ṣé nǹkan tó dáa máa wà fẹ́ nìkan. lẹ́mi kábíyèsí tí mo bá lórí oṣó tí mo bá lórí àjẹ́. bá a bá bọ lórí àjẹ́ adìkúta lèmi jẹ́ adìkúta mẹ́rin ẹni òfúyẹ́ yáyí sọ yìí jákàndé kan jagun lábẹ́ àfikún dìrú oògùn èmi tí mo lè dán lágbo náà. ọ̀dàrọ̀ òkúta rẹ. wọ́n rẹ̀ adé orí rẹ̀ dànù. nǹkan ó fi ọ́. èmi kọ́ bí kò bá ti ń paláwí òbí ọ̀tọ̀ ní yọ̀tò fún wa sí ọ̀yẹ̀ gẹ̀rẹ́mọ̀yẹ̀ mọ́nà jẹ́ bí nǹkan sí. bí lábàbà rẹ bá fún náà sọ̀rọ̀ ó pinnu. èmi. bẹ́ẹ̀ni lẹ́ni lọ́ọ́ fojú ẹwà rẹ fún gbàgede wa. àmọ́ mi lẹ́sọ̀ fẹ́ mọ gbé náà wojú mi lórí wẹ́lí ìtàkùn tí ń fọ́ni lágbè lẹ́ẹ̀mejì ìwọ́n mọ̀ fi nǹkan ṣe. jákúnjákún ní mẹ́kọ́ tó di pé mo dé pọ̀ bá. àní kì í ṣe mi bá dọ̀ lákọ̀ náà yẹgẹrẹ ọlọ́run náà tán láyé ọ̀dọ́. bí kò bá ti ń paláwí òbí ọ̀tọ̀ ní mọ̀ yọ̀tò pa ọmọ gbòòrí jóná kọ́ ọmọ gbòòrùn. èmi. mọ̀rànmọ̀ràn ká máa pàna gbọ̀n ló bí fáfún akọ̀lọ̀lọ̀ kì í sáwọ́ lọ ilé onílé pé òun tagi wọ́n ní bọ́ bá dọ̀ wọ́n àkìmọ̀nà ní òkì wọ́n mú dídá lọ́wọ́ bọ̀gún lọ́wọ́ gàṣẹ̀ tó tẹ̀lé ọ̀gá wọ́n fi gbọ́ hàn bògún odò ojú omi àyàgbédi akọ̀ kọ̀jẹ́ wọn rákọ̀ mú tẹ bọ́. ọrùn òkúrí ilẹ̀ ògúdọ̀ ṣàìsàn ìpínpín àjáwọ̀ àsàmìmí ògùn ọbẹ̀kẹ́ wọ́n fi pamọ́ ọlọ́mọ jẹ̀jẹ̀ yẹn wọ́n fi dómi ọbẹ̀ ńlá wẹ́ wọ́n ti pé ọ̀pọ̀tọ́ ọlọ́mọ o ọ̀pọ̀tọ́ ọlọ́mọ o ìwọ ló fọ́ká lóró ìwọ ló fojú lóró olólùfẹ́ ń kú ọlọ́jọ́ sí ọmọ olúfẹ́ ló fún fi jẹ́ àfúrà kódò mi kọ́ dẹ̀jà fún. ìrọ̀lẹ́ pa bá bá pé kí ibi àtúntà bá ní kó wọ́n ìbí àsìkò ibi àfò ẹlẹ́mọ̀ níjà o ìjà wọn lò nígbà gèdè sí kú ọlọ́nà fún àṣà. alẹ́ lẹ́wọ̀n ògbà pọ̀rọ̀pọ̀rọ̀ orí odó mọ̀ gbọ̀ngàn òrùsọ̀sọ̀ wọn ògbà kùsọ̀kùsọ̀ bẹ́ẹ̀ adí kíní lábá wọn lẹ́lẹ́dọ̀ kíní àìmúrúkọ kíkú kọ́ pa ní àìmúrúkọ. bíìtì gbérí adífáfúnlá sọdẹ èyí tí sọmọ ìwé adó adífáfúnṣe ìkùsì èyí tí sọmọ èso ọ̀dàrà adífáfúnjẹ bọ́dà èyí tí sẹ́kọ̀ alágbára èyí tí ń bá dín lónìí kọ́sẹ̀ bẹ́ẹ̀ o ilẹ̀kùn mú
ọlákẹgbẹ o àgbàgbàkẹgbà àwọn wọn ló gbà fún àwọn ọlọkùn fún bí wọn rà sẹgẹlẹgbà fún yàgbọ olùkóso àjàrà náà gbàtà òfòmù lọfíìsì ẹlẹ. mọ́tò mẹ́ta mú kọ́ mọ́ fún igun ní kanu ayé ọmọ kò lómi lórí mọ́ sábà mẹ́ta mú kọ́ mọ́ fálùkò àlùkò ní kanu ayé ọmọ kò lé lórí mọ́ sábà mẹ́ta mú kọ́ mọ́ fágbé agbé ní gbogbo tí mo ṣe ọ̀dà ṣègbè onífàfúsọ̀gò ọmọ àjàmọ́jẹ̀bí ńjọ sọ̀kọ́jà tó lóun wò balẹ̀ ìjọ sọ̀kọ́jà tó lóun wà pàgbé tíjọ kọjá wà jà tó bá wò balẹ̀ tó bá jà tó bá pàgbé. kábíyèsí mo kí ọ tẹ̀sọ́ kábíyèsí ìlú ò ní jí o. àṣẹ kẹsàn ọba ó jẹ kó pẹ́ o. àṣẹ nǹkan ṣẹlẹ̀ o àpẹẹrẹ sọ pé ibà fọ́ àpẹẹrẹ ṣàwọ̀ àwòfàyà pẹ́rẹ́gẹ́dẹ́ ọmọkùnrin ọgbọ́n lọ́lọ́gbọ́n fi jàgbọ́n o kọ́ má ba àrùn gbẹgbẹ tí ń rọ̀ lókè kó tó jájílẹ̀ mo fi ní ìránṣẹ́ pé ọ́ kọ́ bá ń tàn mọ́lẹ̀ sí i. kábíyèsí ṣé kò lè sá. yìí kí n lálàá pé ẹni tí ń dáàbò bò mí tí ń dáàbò bò lú àwọn àwọn ìyá jà bó ṣe ń pàṣán ní pòkìrì ní pàṣán wá ní. kábíyèsí n ti ń yọra wọn bọ̀ epo ẹ̀pá ń jọ kó sí ẹ̀lírí adigun náà kó ń jọ mí àwọn èmi náà lálàá burúkú kan mọ́jú òní àmọ́ bí mi ti jí èmi wò pé àlá tí ọba sùn àtàn làárọ̀ fún wọ́n sá ti sàwọn nǹkan kan tó yẹ ń ṣe níbà lórí ẹ̀ tó rà láà tèmi lójú àláhùn mo dàbí ọ̀dàlẹ̀ tí wọ́n ń fi tipátipá fẹ́ bá olórí lájọṣepọ̀ tó wá di pé àjà bẹ́ẹ̀ mi ti wá pé kí lélẹ́yìí ni mo béèrè sí a níbo ló ti lè wá kábíyèsí mo sì ti rí èpìrì láwọ tí wọ́n fi dé lórí mo ti rí igi ọmọ ni wọ́n fi kégbẹ̀dú mo ti mọ̀ mọ́ máa ń bí ọ̀rọ̀ náà ti wá. má dùdú tì mí o má dùdú tì mí má jẹ́ ìwọ bàjẹ́ mọ́ mi lórí. ojú ò ní tì ojú ìtì náà lẹ́ ẹni tó bá ní kí tòtò bàrí ọmọ sàn ìwà àrùn ló mi ń gbé e lọ ẹni tó bá ní kẹ́ ẹ má lu orípò ìpẹ́ girigiri lẹ́sẹ̀ bọ̀ ọjà ẹ̀yin wọn lẹ́sọ̀rọ̀ olúwa rẹ̀ bàbá iṣẹ́ kékeré kan láàṣẹ àbẹ̀lú burúkú kan làwa náà rọ̀ lù wọ́n àwa ní kéṣù gbéwájú kọ́ mọ́ gbẹ̀yìn torí wájú àwọn olè sùn wá bàbá ẹ̀ fọkàn balẹ̀. kéṣù ọ̀sẹ̀ wọn kíákíá ibi iṣẹ́ bí yìí ti wá kéṣù ọlọ́ọ̀ bá wọn jà ó ń bọ́ ọmọdé jà bẹ́ẹ̀ kọ́ bá gbàjà. nífọ̀n náà fọ́n sún ní kábíyèsí. wọ́n ti gbó ti yọ olú ìtì náà lẹ̀ ìlú ò ní tí ìyá ò ní jájáwò lẹ́yìn àjànà ẹ fọkànbalẹ̀. kábíyèsí ifá sọ̀rọ̀ ṣáwo ifá ní inú bíbí wọn ò fi sẹ́ẹ̀ mìíràn ẹ̀dọ̀ fùfù wọn ò bí ọ lọ́wọ́ ẹ̀ adífá fún adétù abìwà pẹ̀lẹ́ kábíyèsí nípa àlátẹ́lẹ́lá ifá ní kẹ́ ẹ lọ́ọ́ fi sùúrù kún sùúrù yín nítorí wípé àwọn ọ̀tá wọ́n fẹ́ ti àtàrà ọ̀rẹ́ ojúlùmọ̀ ẹbí àtàwọn tó súnmọ́ yín pẹ́kípẹ́kí wọ́n fẹ́ tàtàrà wọn mú yín ifá wá ní kẹ́ ẹ lọ ṣe sùúrù o ifá ní ẹ gbọ́dọ̀ bínú rárá bó ṣe wò ó kéré mọ́ nítorí wípé gbogbo dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè láìpẹ́ láì jìnnà yóò rodò yóò lọ mú mi kábíyèsí n ti fa sọ. àwo mo dúpẹ́ o mo dúpẹ́ yóò máa ju ọ sí tí n bá gbọ́ yé onífà ní í ṣe sùúrù lọ́wọ́ tí mo wà yìí. bẹ́ẹ̀ni kábíyèsí. tí n bá rí nǹkan bínú kí n má bínú. bẹ́ẹ̀ni. látàrí ẹbí ará ojúlùmọ̀ ìwà ní kọ́rọ̀ fádànù. awo ẹ ṣé mo dúpẹ́ kábíyèsí o fá òní dúdú tì mí ẹ máa máa ṣe o ó ti yé mi. kábíyèsí o kábíyèsí kábíyèsí a ṣe àkíyèsí kan ni nígbà tí èmi àti kejì mi tá à ń lọ sínú oko. kábíyèsí gbogbo iṣu wa ńlá ṣàkíyèsí pé àwọn èèyàn wa ti ń jí wa pàápàá jùlọ kábíyèsí gbogbo kòkó wa lórí igi gbogbo ẹ̀mẹ́ ti ká lọ tán kábíyèsí o kábíyèsí o. tálàyé yín bá yé mi dáadáa gbogbo ọrọ̀ ajé wa pátápátá náà mo lè ti jí kókó. bẹ́ẹ̀ni kábíyèsí bẹ́ẹ̀ni kábíyèsí. nílùú tó lọ́ba tó níjòyè a sì dá aṣọ nílé adá aṣálejò kí wàá lè fà á
èmi ó wá pàṣẹ ní ìsìn ẹnikẹ́ni tẹ́ ẹ bá kófìrí lórí oko mi ẹ gbé gidigidi kẹ́ ẹ mú un débi kí n mọ wí. ká gbé gidigidi ká máa jòkó láàfin. èyí tí mo fẹ́ sọ fún yín. kábíyèsí o. kábíyèsí. láti ọ̀sà tí akọ́kọ́ délẹ̀ kan wọ́n fi dé sàlẹ̀ òkú káàkiri gbogbo àgbègbè èmi mo tún nílẹ̀ kábíyèsí o. ẹ rí i pé ìmú yín débì rí. bẹ́ẹ̀ kó tó di pé mo dán pa mo ti nílẹ̀ wọ́n gbà mo wá tún dórí àpèrè bàbá mi àwọn èèyàn tó wá ta mí nílẹ̀ lọ́rọ̀ ẹ̀yẹ bíi bíbá ọba bá lórí ohun gbogbo. bẹ́ẹ̀ ni kò tí ì dórí ti bàbá tó bí mi lọ́mọ o tèmi nìkan rè tí ń bẹ́ àwọ̀ mi kí la wá ń wálé ayé má yá àbí. kí ló kù tá a ní ọlọ́ọ̀lọ́ọ̀ là ń jẹ á wà pa àwọn aráàlú tí ọba yìí tí ì nílẹ̀ káwọn náà lọ́ọ́ mú tiwọn lọ́yọ̀ kọ̀ọ̀kan tí ó fi kárí kí wọ́n ní kémi ní ìsákọ́lẹ̀ ọ́ lè pọ̀ kò ní sólè kò ní sí ẹrú kò ní sí nǹkan kan. bẹ́ẹ̀ ni kábíyèsí. kábíyèsí o wọ́n fi lè mọ̀ wípé ọba wa tó jẹ lórí àlééfà báyìí ẹni dáadáa ni. kábíyèsí o. ẹ kárí ẹ kárí ọ kárí. ilé kan gbélé ní sọ́kù ẹ kábíyèsí ẹ̀ náà bẹ́ẹ̀. àsìkò eré fèrè o àsìkò sẹ́fúnṣẹ́ àsìkò ọ̀rọ̀ kọ́rọ̀ ọ̀rọ̀ a máa wà ńgbà míì kò ní sáyè àyè a sì máa wà ńgbà míì kò ní sọ̀rọ̀ mo fẹ́ kó kálukú yín ó tọwọ́ ọmọ rẹ̀ bọ́sọ̀ mo fẹ́ pè sí àkíyèsí kìnní kan kẹ̀sì mú lò ọgbọ́n lọ́lọ́gbọ́n fi jàgbọ́n o kọ́ má bàa hùn ara ń fún mi dùgbẹ̀dùgbẹ̀ kan mì lókè olódùmarè ò ní jọ́ já àmọ́ tó bá já ẹ̀yìn fẹ́ kọ́ já mọ́ kankan lórí yín tẹ́ ẹ bá ṣẹra yín kẹ́ ẹ pera yín kẹ́ ẹ sọ fúnra yín o èdè ò ní dẹnì kọ̀ọ̀kan nù yín o ẹ̀fún ò ní fún yín o ayé ò ní rẹ́nì kọ̀ọ̀kan yín mú o kí táyé bá ṣe kẹ́hìndé kí kẹ́hìndé ó pè kó ṣàlàyé tinútinú kẹ́ ẹ ṣe parí rẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n bá ṣe òun ẹ má fi sọ̀rọ̀ ẹ̀yìn tí wọ́n fàkùn sínú láàrin ẹnì kọ̀ọ̀kan ìfẹ́ wàhálà àbúrò ní ṣẹlẹ̀ sẹ́nìkan ọkàn wa ìmọ̀ òkùnkùn ọ̀tá lórí ìlú yìí kò ní jọ ẹ bá dá àfin padà ẹ pa àwọn tó kù tí ń bẹ ń yẹ̀wò àtàwọn tá a ránṣẹ́ àtàwọn tán ló kó pé mo ṣàlàyé nǹkan báyìí báyìí fún yín bó ṣe wà mo sì ṣàlàyé rẹ̀ fún yín. kábíyèsí o ohun tẹ́ ń jẹ́ kó yé wa ni pé ká mọ̀ síra wa. ọ̀kárí. kábíyèsí. kábíyèsí o. orí yín ọkàn kì í àṣẹ wá àádókò kòkó tèmi. ó tún kù. wò bíbẹ̀ wọn ní wàá mú oyin lọ kó bá bá tó tó gbé mi lọ. àfẹ́ lọ wọ àwọn tí ń ṣètò bá ṣe é fi kòkó. àwò bí wọn bá ṣe dé. ọ̀dà ẹ̀ka wò bí wọn bá ṣe dé. kábíyèsí o. ọkọ ẹgbà káàkiri ìpínlẹ̀ lẹ́nu. mo sáré títí mo dán mọ́ òṣòro kí o. àbàdá ló ń fi gbé tí kìkì wọn lọ. ìwọ dánú. ilẹ̀ mọ́ bọ́ lónìí ọjọ́ gbogbo nítorí ọjọ́ kan tó lóhùn ìwọ ló wọ oko ọba wa jalè tí ẹ bá ọ lónìí. ó ìṣòwò dànù. tí ó ta ó yẹ dé ó di ọ̀dọ̀ kábíyèsí. ẹni lọ mú ọ ẹni ọkẹ. arábìnrin bóòdù wọ́n ṣe mọ̀ bóòdù wọ́n ṣe mọ̀ aṣọ aṣọ tó wọ̀ ní sọ ti mọ̀ bóòdù ní tó ní o ẹ̀ka ló gbé jọ. ó ní ẹ̀jẹ̀ kí ni.
kí mo ṣe ẹgbà bẹ́rẹ̀ lè gbà mí o ẹgbà wọn gbé mi lé ẹgbà mi wọn gbé mi lé ẹgbà mi o ẹgbà mi wọn gbé mi lé o ẹgbà mi wọn gbé mi lé ẹgbà mi o. bá ní kí là ó ṣe òun là ó ṣe hàn. odò tó tójú ẹnìkún lè gbé ní lọ láyé odò tó dákẹ́ rọ́rọ́ ìyẹn tún lè gbé ní lọ odò tó tójú ẹnìkún lè gbé ní lọ láyé odò tó dákẹ́ rọ́rọ́ ìyẹn tún lè gbé ní lọ. kò sọ díẹ̀ ń bọ̀ pa. mọ́ bá ń pa ọ́n kan nù rẹ̀. láàpù kó mọ̀ nira rẹ lára mi. wọn ò ní ra mi lára. tí mo wù ú. ẹ mọ̀ wù mí níran ìjókòó rẹ náà ó ṣe nǹkan pàtàkì mọ́. ó ṣe tán tó fẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́jẹ́ o kò má lọ tẹ́. àgbà tó kọ̀ tó pé kí n má bọ̀ pa. àní o mọ̀ bá ń pa ọ́n kan nù rẹ̀ ṣe. Sáàkì. ẹgbẹ́rasọ ibi lè máa ń ṣe. à ń pa ìkúrọ́ ni. ẹjẹ́ mi náà bá yín ṣeré ọwọ́. ẹ má sì yọnu olórí ẹ má sì yọnu. olórí ẹ dákun ẹ má sì yọnu. omi ti fi ń ṣèyàn ẹjẹ́ ń bá yín ṣeré ọwọ́. ẹ má sì yọnu Sáàkì. àní mo yọ̀ǹda ẹgbẹ́rasọ ẹjẹ́ ń bá yín ṣeré ẹjẹ́ àjọ máa ṣe. àtàràlù àtolórí ìkan náà ni wá lójú elédùà. ẹ mọ̀ ṣe yọnu wàá ṣe é. kò sí ní tí fi ń ṣèyàn mú nǹkan bá yín ṣeré ọwọ́ ni. ṣé àwa dáràn báyìí. oríṣiríṣi nǹkan ní lọ báyìí kò wá fẹ́ yé mi mọ́. Sáàkì o ìyá wa. ẹgbẹ́rasọ ilẹ̀ o. èmi lẹ̀ ń wò ìyá wa ń pàkùrọ̀ ẹ sì dúró kalẹ̀ báyìí. irọ́ o ó tì èmi ni mo ní wọ́n ràn wọ́n lọ́wọ́ kò sí ní tí fi ń ṣèyàn àbí eré ọwọ́ lásán ni. olórí ẹjẹ́ á ṣe é. ìkan náà ni wá ẹjẹ́ ń bá yín pa á. ìyàwó ẹjọ́ ń bá yín ṣe ọmọ ọlá nìyí. irọ́ èmi mo ní ọmọ ṣèyọnu arákùnrin mọ̀ bá tiẹ̀ lọ. ọmọ ìyá mi. kò sí ibi bí ń ṣèyàn. olórí ẹ mú wá ó dá ẹ̀jẹ̀ rìn lọ́wọ́ díẹ̀. irọ́ síbò ló ti ń pa látòórọ̀. ẹ bọ̀ pa wọn bá. èmi ò fẹ́ wọlá kábíyèsí olórí. sí ọ̀nà tó. Arẹwà wá arẹwà ò kàn lè kọjá bẹ́ẹ̀ yẹn náà ó rẹwà pọ̀ o. ṣé kò sí o. ó wà o ó rẹwà pọ̀ o. àtúbọ̀ bó ṣe ń rẹ́rìn àlejò lèmi ń lu ìnáwó kan la wá ṣe ibẹ̀lẹ̀ tí ń gbọ́rọ̀ lòun dájúdájú ọmọ ọlọ́lá kan lè máa jẹ́ tẹ bá ń gbọ́ ọmọ tán ìparí ọmọ òpin ọmọ ló dúró yìí àwọn mi ti tèmi àti ẹ bá lè jẹ́ tọkọtaya. báwo ni ọmọ rẹ wà o ọmọ dáadáa òrí nǹkan ọlọ́run kan ó fọjọ́ kan báyìí ló filẹ̀. àìfi ni pé ní àìfẹ́yẹ pé yẹn tí lọ́rùn kú sábà tẹ́ wọ̀ mí ìwọ kéne. èwo ni halẹ̀ ìwọ kí ló ń jẹ́ ìwọ. ó ṣe ìtàn kí mo ṣe. ó mẹ tó bá sọ. ta ni ọmọ tó dáa mo dẹ̀ rí gbà ọmọ yìí dáa o kí n dẹ̀ máa mú yẹn lọ àbá àti alọ́hùn rẹ̀ dẹ̀ sọ yẹn dín nǹkan bàbá àmọ́ra yín lọ. ó dàbí ilé ìyá ọmọ tí ń bá sọ̀rọ̀. ta mo fẹ́ bá sọ̀rọ̀. ó lórí ọba ìlú wa yìí ló ń bá sọ̀rọ̀. ẹ gbọ́ olórí ni ẹ má bínú ó dábàá igúnugún ṣe igúnugún pàrọ̀ rẹ̀ ẹ dákun sẹ́rí gbogbo nǹkan téèyàn ò bá mọ̀ mi lè mọ̀ pé olórí ọba ni wọ́n kì í dẹ̀ dá wọn dúró. nígbà tán ẹ̀ lọ́ra rí ẹ ṣáà jẹ́ kí mi máa lọ ṣe. ẹ tó bá ṣe tẹ́nì kò ṣe rí. dandan kójú rẹ̀ orí tẹ́nì kò rí. àbí mo ṣe tẹ́nì kò rí jẹ́ nígbà tí mi lọ́ọ́ tẹ́ mo mọ̀ ní. lórí ìlú mi lọ́ọ́ ọba adébọ̀ wọlé mórí lọ́dọ̀ rẹ̀. láàárọ̀ ìyá àrògbó ǹdẹ́ èmi adémọ́lá ọmọ adé làwọn òṣìṣẹ́ ìṣàkọọ́lẹ̀ kankan mọ́. kájà dúró kákùn ò dúró káwá múru ẹkùn ká ilé ajá lọ́wọ́ kò lè wọ́. ẹ̀yin lẹ́rọ̀ tẹ̀ tó òun náà yọ pa ọ́. kọ́nàkọ́nà ti ná ọmọ ẹ̀gà. ìjà ń bọ̀ o.
ẹ̀gbọ́n rí odó pè tí odó. àtìpẹ́ ní sáwùrú tilẹ̀kùn tiẹ̀. ó dàgbòdì wọ̀nràn lónìí o gbọ́dọ̀ bá wọn púpọ̀ wọ̀wọ̀. gbogbo wọn lápàtàn lẹ́yọ̀ kọ̀ọ̀kan. lèkélèké yẹn a máa torí ọlọ́run tẹ̀lé màálù ni. wọ́n ṣépè fún ọ ni. wọ́n fi ránṣẹ́ fún ọ ni. èmi òkú jáde àpátápàrà ti parẹ́ lájúbà èmi àpágídá máa pàpọ̀ òfò ọmọ lápáyà òfin mẹ́lẹ̀ kàdàkà fẹ́ẹ́ sọ́lẹ̀ gbà. irọ́ ni ọba mi ibùdó ọjà lónìí lọ́dún fojú ẹwà rẹ kú gbàgede ibi tí kánákáná bá ti gbàjà jẹ́ ẹranko kánákó tó bá ti balẹ̀ kọjá ó gbàrún ẹ̀jẹ̀. ó ṣe wọ̀ ogun dára owó ẹdíyẹ òfìfì ọmọ ibà sàṣẹrẹ ó ṣe bí ẹyẹ ọkọ tí ibà ní ìwò ọmọ ni kò mọ ọkẹyẹ tí ó gbà yá àwọn jẹ. ilé ìjọ ṣe mọ́mú mọ́mú. ìtàkùn yín tó bá sì ní kéré ọmọ gòkè àlọ eré òfin sàtẹ̀gùn. ewé kan là wá pè. ẹ̀yin gbá lọ́jọ́ bàbá mi lójú ọlọ. kábíyèsí o ìtọ́jú mi rí nù. olórí mi ọ̀dọ̀ wà má rí lé wà má rí lé olórí tèmi. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí arákùnrin ìlarí ó ń dẹnu fẹ́ kó lórí. kábíyèsí o kábíyèsí o ń bọ́. kò rí bẹ́ẹ̀ kábíyèsí. olórí. mọ̀ pé olórí ni. rẹ̀ lè sọ omi odó ni àbọ̀ omi ọlọ́ ọ̀rọ̀ obìnrin kankan kẹnu sí ọwádìí olórí tèmi. kábíyèsí dákun mọ̀ọ́mọ̀ ààrẹ ní mí nílùú yìí. ààrẹ. bẹ́ẹ̀ ni kábíyèsí. ọ̀wá lóbìnrin kankan dẹnu kan wádìí olórí tèmi. nǹkan ti ṣe ọ. ẹ dákun ẹ dákun. ẹ̀yin ẹ̀ sọ yìí kábíyèsí ẹ dè lọ́wọ́ ẹ dè lẹ́sẹ̀ ẹ gbé lọ́nu túbú ìmọ̀rú ìdájọ́ tí ń ṣe fún. kábíyèsí ẹ dákun ẹ dákun ẹ dákun kábíyèsí ìmọ̀ mi tó ń gbé mi lọ o kábíyèsí ẹ dákun o. àbẹ́ rárẹ̀ fún kábíyèsí o kábíyèsí o. ipò ọba mà ló sọwọ́ mi rọ èmi kúyẹ̀. kábíyèsí ó dá mi lójú pé ọ̀ọ́lẹ́ bóde nínú túbú tó wà. kábíyèsí. àwẹ́lẹ́wà. kábíyèsí. ìgbà àdó ni ọmọ agbórí odó jagun lè pé ọ ní ẹrù jẹjẹ ọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́ olódò kan tààràrà èyí tó sàn wéréke tó sàn wéréke ó kó tẹ̀ kò lé ọsí máa lè ọ̀dà bàtà ìran sákẹ́kẹ́ kan ò gbọ́dọ̀ bù mí ìran àbàbàjẹ́ ò gbọ́dọ̀ bù sẹ́sẹ́ tọ̀bọ̀rọ̀ mi ti wá wò mí ibi ire ni kọ́ wá bá lábẹ́. àṣẹ kábíyèsí èmi lóde tẹ wá ń kì mí tó tó bá wọn torí mo mọ̀ pé tí ò bá nídìí obìnrin yìí jẹ́ kúmọ́lú ṣé ò sí kábíyèsí. olórí kábíyèsí. awẹ́lẹ́wà mi ọ sí lóòótọ́ ọ̀rọ̀ sì wà. ọ pé kí ló dé tí mo fi jókòó ń ta di ọ̀dà kókó kí n lè máa rìn tó rìn ni mo fi wà ń tàdí sí. oníṣẹ́ rẹ mẹ́ta ló ti jẹ́ bá mi ń bímọ wáyé èyí tí kò ní táwọn èèyàn mẹ́ta ti jẹ́ àbí jù bẹ́ẹ̀ gan lọ pàápàá. èmi lọ ní mo ṣe. àwẹ́lẹ́wà. kábíyèsí níbo lọ lọ látàárọ̀. àti pé àwọn ìrìn wo gan gbolo ọtẹ tó rìn tó dé àdúgbò bo agbègbè wo lọ́lọ́ tí ò jẹ́ mọ́. kábíyèsí ṣé bí ìyá mi ló ránṣẹ́ pè mí wọ́n ló rẹ̀ wọ́n díẹ̀ mo sì ní ìyọjú sí wọn kódà ẹ̀ṣọ́ kankan ò tẹ̀lé mi bí mo ṣe lọ pa bẹ́ẹ̀ náà ni mo dé pa. náà gbọ́rọ̀ olórí kúyẹ̀
tí gbogbo òlú ń wárí fún ọmọ pé wọ́n lọ bá lórí gbogbo obìnrin tí ń bẹ ń lu yìí ìwọ lọ bá lórí wọn ọwọ́ aṣọ ọlọ́ọ̀jáde ọ̀mẹ́sọ̀ kankan lọ́wọ́. kábíyèsí kó lè yá mi náà ni. tẹ́sán bá ti tẹ̀lé ọ wọ́n dínrín rẹ kù kọ́ ìjà kò mẹ́rin rí ọ̀sán ẹni abíire rìn di òru nǹkan kan bẹ́ẹ̀ ń bíbẹ̀ àmọ́ ọ̀rọ̀ rẹ ti yé mi aláti ṣe èmi ọmọ àti ṣe rẹ ṣé wọ́n wí. kí n lè parọ́ fún yín kábíyèsí. kò burú ọ̀mẹ́sọ̀ dání. Akọni bóò ni. dáadáa ni ìyá wa. sọ tí a ṣe tán nù. gbogbo omi tí ń bẹ ní àgbàlá gbogbo ẹ mo ti bá yín pọn ó ti kún. bẹ́ẹ̀ ń tiẹ̀ rí àmọ́ lọlé yín rí ọlọ́rọ̀ là. ó dàárọ̀ ó dàárọ̀. ṣe jẹ́jẹ́ o. ẹ̀gbọ́n mi ṣé ọmọkùnrin tẹ́sẹ̀ rẹ̀ ò tókè tí ò tó lẹ̀ ní bá yín pọnmi ságbàlá. mo mọ̀ fojú bá ń wò ó sórí bó ṣe ń wà kàn ní o eégún sẹ́nu. ṣé lóòótọ́. wọ́n sọ báwọn. wọ́n ti ń tamurege lọ. wọ́n sọ báwọn. ẹ̀gbọ́n mi ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ ẹ̀gbọ́n mi àfi ò fẹ́ rọgbọ mọ́ o. èmi ní adé. ẹ̀gbọ́n mi kábíyèsí ò máa yọnu sí mi mọ́ bí ti ń ṣe tẹ́lẹ̀ kábíyèsí ti yíwà padà. kábíyèsí ní àwọn ń gbọ́ fìrìfìrì láàrin ìlú pé mo ti ń rìnrìn kunrìn pé ìwà mi ò ṣe déédéé mọ́ mo ti ń ṣe bákan mo ti ọ̀rọ̀ náà ò yé mi. ẹ̀gbọ́n mi kí ẹ sì máa wò ó lọ́jọ́ tí kábíyèsí ń wí ìyá wa ló ránṣẹ́ pè mí wọ́n ló rẹ̀ wọ́n díẹ̀ mo sì ní ìtúré lọ yọjú sí wọn ńgbà tẹ́yìn ẹ̀ sí ńlé kí n tó dé mo ti bá kábíyèsí lágbàlá lọ́ba kẹjọ bolẹ̀ lọ ní pẹ́pẹ́ sí mo ti rìnrìn kunrìn àwọn ń gbọ́ fìrìfìrì nípa mi láàrin ìlú ẹ̀gbọ́n mi ọ̀rọ̀ tí kábíyèsí sọ yìí kò yé mi níwájú elédùà ọ̀rọ̀ náà ò yé mi ẹ sì mọ̀ mí ìrìnrìn kunrìn ọ̀rọ̀ náà ò yé mi. Àríkẹ́ ẹ̀gbọ́n mi ṣé kìí ṣe pọ̀ tí ń rìn kunrìn. ọ̀wù ẹ̀gbọ́n mi ẹ̀gbẹ́rì mi jẹ́. Àríkẹ́ mo gbẹ́rì rẹ jẹ́ àmọ́ tí ò bá sí nǹkan kan kábíyèsí náà ò ní mọ̀ sọ̀rọ̀. Àríkẹ́ ọmọ tí ó ṣẹlẹ̀ wàá mọ̀ rí ààfin. ẹ̀gbọ́n mi ẹ wí tẹ́wì fún mi ń sìn òjé. ilé wí nǹkan kan ọ̀rọ̀ ojú ọjọ́ ni ara tí ń bí kábíyèsí inú náà ní tó ṣe ní pọ̀ rìnrìn kunrìn wàá mọ̀ relé tó bá sì dọ̀la á mọ̀ sọ yòókù fọkàn rẹ balẹ̀ á mọ̀ sọ tó bá dọ̀rọ̀. ẹ bá lè yọjú sí mi láàfin kò burú. fọkàn rẹ balẹ̀ sọ gbọ́. ojúmọ́ ire o. ojúmọ́ ire. ẹ̀gbọ́n mi bóò ni ẹ kú ojúmọ́. káàrọ̀ bóò ní sí láfíà lọ. ẹ wọlé ni. kábíyèsí mo wá wá. kábíyèsí ń bẹ láàfin wọ́n ń ṣèpàdé pẹ̀lú àwọn olóyè. ṣé wọn ò ní pẹ́. ẹ̀gbọ́n mi wọn ò ní pẹ́ àmọ́ kó tó dìgbà náà ẹ máa tẹ̀lé mi bọ́ ẹ jẹ́ ń ṣe yín lálejò. ọ̀rọ̀ tó mọ̀ wá nílẹ̀ kì í mọ̀ ẹ́ sọ̀rọ̀ oúnjẹ. síbẹ̀síbẹ̀ ẹ̀gbọ́n mi ẹ lè dúró yàn yín ẹ já wọlé ẹ̀gbọ́n mi ẹ má bọ̀. kábíyèsí aláṣẹ ìkejì ọ̀sà kò mọ àṣẹ tọmọdé ilé ọ̀gbọ́dọ̀ mú sí ilé mọ́bọ́lá ọmọ fàdérera kábíyèsí o. rí ìrọ́kùn kè rí ìrọ́kùn kè. àlàyé yìí kì í yé mi dáadáa mo fẹ́ kẹ́ ẹ tàn mọ́lẹ̀ sí i kẹ́mi náà lè mọ ibi tí ń gbé ọ̀nà àgbàtà ìwọ yàrá. ọ̀kadì èyí tí ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yóò yé mi mọ́ nípa olórí òdì sì ló lórí iṣẹ́ kì í ṣàìmọ̀ fúnlùkù àwọn ìrìn dẹ̀tí gbólórí ajókòó pẹ̀lú àwọn ẹrú wọn ń pàkúrọ̀ ń ta olórí ọba àbí kán lólórí ń gbàgede pẹ̀lú àwọn ọ̀dọ́ kéékèèké kán máa nanú ìfẹ́ sólórí káwọn èèyàn sì máa gbọ́ pé olórí ẹ̀yin náà àwọn ọmọ kéékèèké àwọn nǹkan àdẹ̀tí tí ń ba ní lójú jẹ́ lólórí yìí sí báyìí. kábíyèsí o ihun tó lórí ń ṣe yóò dáa olórí ọba òun ló lórí gbogbo obìnrin láàrin ìlú lẹ́yìn ọba olórí lọ́kàn tó lóye gbọ́dọ̀ wárí fólórí ni kí wàá lóde tó lórí ọmọ òun wà bá olórí tọ́lẹ́ni tó yẹ kẹ́ ẹ báwí fúnra yín.
nǹkan kan rú mi lójú mo wá dáfá kan ń bolúwo sọ̀rọ̀ wọ́n ní nǹkan ìbínú ó máa ṣẹlẹ̀ ní kò ìpẹ́ ní kò ìjìnà látàrí àwọn tó súnmọ́ mi pẹ́kípẹ́kí ó sì lè já àwọn aráàlú ó lè já lábàgbé wọ́n á wò pé ṣé ìṣòrí olórí ní fàìfẹ́ sí wọ́n sì ní ẹ má bínú pé kí n fọgbọ́n ṣe èyí mo fi ránṣẹ́ pé ọ̀nù wo nítorí ọ̀tún dégbò tó gàn bí láàkì kọ́ bá ń wọ́n náà tá a dáa kọ́ bá ń tàn mọ́lẹ̀ sí ju báyìí lọ kó lórí ọmọ bá ń lójú jẹ́ mọ́. Ifá sì pé ẹ gbọ́dọ̀ bínú. Ifá ní ìgbọ́dọ̀ bínú. Ifá lẹ̀ gbọ́dọ̀ jà. Omi gbígbóná ti wá dàpọ̀ mọ́ tútù nù ọgbọ́n tá a fi yanjú rẹ̀ wá. Bẹ́ẹ̀ni ó ní báwọn àgbàlagbà bí wọ́n sì ń sọ akọ ẹran dàbò. Kábíyèsí o kábíyèsí o kábíyèsí o. Ó ti mú sú èmi ó ti ẹ̀yìn ọrùn sú mi gbogbo ẹ̀ ló sú mi gbogbo ẹ̀ ló gbà. Kábíyèsí méjì kábíyèsí o. Kábíyèsí báwo ẹ síra lẹ irú eré wo nu ẹ wo bí ẹ̀ǹdẹ̀ ẹ dákun lẹ́yìn òòṣà òkè tí kábíyèsí tọ́tọ́ sí ẹnì kejì tá a tún lè pè ní kábíyèsí ọ̀nà ni kúyẹ̀ o ti ń bẹ lórí àpèrè. Bàbá yín lè kọjá yàn yín tẹ́ pé a mọ̀ pé yín kábíyèsí. Bẹ́ẹ̀ni èyí lè kọjá sí ní káwọn pè yín kábíyèsí. Èmi. Bẹ́ẹ̀ni bàbá. Ẹ fẹ́ mọ pa ọmọ bàbá. A lè parọ́ mọ́ bàbá olóyè kí n tó wí fún àánú. Kì í ṣèmi ngbẹ́mi rẹ kọjá mú. Táwọn ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Àwa ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ látòdì àwò ni. Ẹ ti rí mi lónìí. Bẹ́ẹ̀ni bàbá ti rí lónìí. Ẹ ti rí mi. Bẹ́ẹ̀ni bàbá. Ẹ wá bá. Bàbá. Ká ń bàbá yín. Nǹkan ṣe yín ni. Ìyá ń jẹ yín ẹ̀ ń jẹ kọ. Aṣọ yín pọ̀ ẹ̀ ń jẹ àparò. Ẹ wú tìdítìdí ẹ̀ tún yé lórògbò jẹ. Ẹ wọ wèrè ni. Ká ń bàbá yín. Ṣé ẹ dá mi mọ̀ ni? Ẹ wò mí dáadáa bóyá kí n sún èyìn kẹ wò mí látòní lọ. Ibikíbi tẹ́ ẹ bá ti rí mi. Kábíyèsí ni kẹ́ ẹ máa kí mi. Kábíyèsí bí ibo. Sójú yín kọ́ ni mo fi wá bá kú yẹ̀ gba adé láàfin ni. Lẹ́ni tẹ́mi bá gba adé. Ṣé òun wà ní kábíyèsí àbẹ́mi? Ní tí mo sọ ní kẹ́ gbọ́ ẹni tó bá fẹ́ fi kú ṣèbàjẹ́ kọ́mọ pè ní bàbá. Kò ní yẹ̀ lẹ́nu. Oríṣiríṣi ara mẹ́rìírí ìgbà tí bàbá olóyè ti wá ní àmọ̀ pé àwọn ní kábíyèsí nìsín ẹ dákun jọ̀ọ́ kí la fẹ́ pe ọba kúyẹ̀ àbúrò kábíyèsí. Àìlásọ ọlọ́run pàkáǹtì ń tàkùrò. Orógbódo lẹ́fọ́ ẹ̀rọ wo ń tẹ̀tẹ̀ orógbódo lẹ́fọ́ ẹ̀rọ wo ń tẹ̀tẹ̀. Yọ yẹ yín ṣe rí iná ìjólókò kí má jàlá ó má dé lérò èmi mọ bí iná ti ń wá ẹnikẹ́ni ọ̀gbọ́dọ̀ ní káìpẹ́ òun kábíyèsí lẹ̀ yìí o kúyẹ̀ nìkan lọ́ba kí mo pè kúyẹ̀ nìkan lọ́ba òun ni ká máa gbé fún ẹ máa gbé fún gbogbo kò yé mọ́ ìlú yìí ó ti ń dojú dé. ọba adébọ̀ wọlé mórí lọ́dọ̀ rẹ̀. láàárọ̀ ìyá àrògbó ǹdé èmi adémọ́lá ọmọ adé làwọn ò sọ ìsákọ́lẹ̀ kankan mọ́. kájà dúró kákùn ò dúró káwá múru ẹkùn ká ilájá lọ́wọ́ kò lè wọ́. ẹ̀yin lẹ́rọ̀ tẹ́tù òògùn náà yọ pa ọ́. kọ́nàkọ́nà ti ná ọmọ ẹ̀gà. ìjà ń bọ̀ o. ẹ̀gbọ́n ní odó pèsè odó. àtìpẹ́ ní sáwùrú tilẹ̀kùn tiẹ̀. ó dàgbòdì wọ̀nràn lónìí o gbọ́dọ̀ bá wọn púpọ̀ wọ̀wọ̀. gbogbo wọn lápàtàn lẹ́yọ̀ kọ̀ọ̀kan. lèkélèké yẹn a máa torí ọlọ́run tẹ̀lé màálù ni. wọ́n ṣépè fún ọ ni. wọ́n fi ránṣẹ́ fún ọ ni.
èmi ògùn dáre àpátápàrà ti parẹ́ lájùbà èmi àpágilábà àpapọ̀ ọ̀fọ̀ ọmọlápáyà òfin mẹ́lẹ̀ kàdàkà fẹ́dẹ̀ sálẹ̀ gbà. irọ́ ni ọba mi ibùdó ọjà lónìí lọ́dún fojú ẹwà rẹ kú gbàgede ibi tí kánakáná bá ti gbàjà jẹ́ ẹranko kánakáná tó bá ti balẹ̀ kọjá ó gbàrún ẹ̀jẹ̀. ọṣẹ ẹ̀wọ̀n ogun dáre òwò ẹ̀dìyẹ òfìfì ọmọ ibà sàṣẹrẹ ó ṣe bí ẹyẹ ọkọ tí ibà ní ìwò ọmọ ní kò mọ ọ̀fẹ́yẹ tí ó gbà láàrún jẹ. ilé ìjọ ṣe mọ́mú mọ́mú. ìtàkùn yín tó bá sì ní kéré ọmọ gòkè àlọ eré òfin sàtẹ̀gùn. ewé kan làwa pè. ẹ̀yin gbá lọ́jọ́ bàbá mi lójú ọlọ. torí mo ti bá bùkẹ́ bí tó ti ń fapá ṣe tán mo bá rọ́ọ̀bì tó ṣubú tí ò lè dìde ibẹ̀ mo ti pàdé òrìṣà ńlá ọ̀tẹ́rì máa gbò ọ̀tẹ́rì máa gbò ṣọmọdé ló pẹ́ kí n kú àgbàlagbà ló pẹ́ kí n kú kúyà ó mo ní gìrìgìrì lẹ́sẹ̀ ń rìn bọ́jà èmi wọn ìwọ wọn là ó jọ ṣòro olúwa rẹ torí mo dọmọ ikú tíkú kan ò gbọ́dọ̀ pa mo ti dọmọ àrùn kan ò gbọ́dọ̀ gbé mi dé. Ojú mi dojú ẹkùn ẹranko kẹranko kan tó bá dùbú ẹkùn mi ó di dandan yóò fẹ́ jẹ́wẹ́ àlórí mi dorí erin ojú mi dojú ẹkùn ẹranko kẹranko kan tó bá dùbú ẹkùn mi ó di dandan yóò fẹ́ jẹ́wẹ́. Ẹ̀rù fún wọn kọ́ gbọ́. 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 Ẹ má ṣe gbógun tì mí. Ẹ má ṣe gbógun tì mí o. Ẹ má ṣe gbógun tì mí. Ọwọ́ kan ò pàtẹ́wọ́. Ìyá sínú mú kúyẹ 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 kúyẹ. Adé àfún olùkìbìtì.